الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم أحمده وأستعينه وأستغفره وأتوب إلى الله سبحانه وتعالى وأستغفره وأعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في سبيل الله حق جهادي اللهم صل وسلم وبارك على هذا الرسول المبعوث رحمة بشيرا ونذيرا للعالمين سيدنا ومولانا محمد وعلى أهله وأصحابه ومن سلك مسلكه إلى يوم الدين وبعد أحبائي في الإسلام أقدم إلى حضراتكم تحية من عند الله مباركة صوفية طيبة قائلا سلام الله عليكم ورحمته وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته جماعة أدوكوا يفهموا الله وبا oba na oba oni oba ola oba gugu ojo oba gugu gba oba gugu wakati olohun gugu re to se fun wa tan dupe le lori olohun ma fowo baje kan yi to ku tan bere nwaju olohun olohun wola yi ta dupe le lori olohun ko ma sase fun wa la hawla wala quwwata illa billahi al aliyyi al azim olohun gugu ati le ban su ti le ban mo olohun ba se ke se fa na ko muhammad ara ali anabi awon sahaba anabi ke olohun ola olohun ori ajeje tan olohun ko ma sa ma ba won la hawla wala quwwata illa billahi ala aliyyi la gugu wal fawa lo ma jama pada se aburu gugu ta pada se aburu ba sore lo ma joto sin wa lai lai gugu wa ti ya wa je ololufe eto ododo de wa kulija alhaqu
وزهق الباطل إن الباطل كان زهوقا ودودو تي دي كيرو شكيني كيرو قاما olon wola ododo ti gbogbo wa jo joko ti ta jo nse yi olon dakun ma sa se daada fe ni kokan wa olon ko gbadua wa olon ko se daada fun wa olon ma duju adua ti wa gbogbo wa ti a tin wole si ori eto olon dakun ba mi se daada fe ni kokan wa baba wa mo ki afa wa wa afa wa ti won tin wole si ori eto be latori afa wa mashhud al ustaz mashhud yasalunaka al ilori jazakum allah khairan olon ko ba mi san ile san daada awon ni won ni orin ti mo fi ma n wole yen awon ni won ko orin ti mo fi ma n wole pe olohun la wa ninu coronavirus olohun la wa ninu coronavirus olohun ko ba mi se daada fun yin gbogbo awon alifa wa mo ki baba wa amirul jaish ti mo fi to wa ti apanle daruko yin baba asola gberu olohun ba mi se daada fun yin olohun gbogbo ita se yi olohun dakun madun wa ni lade olohun bi o bi a tun bi e se ri ba tun se je omo yin ogbogbo yin na tun wa duro lori wipe ngba to ja si po mo wa ni o lo to sugbon to nso yi ododo ni to nso to gbogbo awon agbalagba awon na tun wa duro won tun wa nwe to alaji wasmail fawa nasir fawa wasmail meta awon yan po ti won ti wo ori eto to ja si pe mo le ma lanfani lati le daruko wa nitori pe udaka badu le awon ti a fe se to wa muhim ti a fe so funra wa aye le ma gba mi lati le daruko olohun ko ba mi se dara fe ni kokan wa la hawla wala quwwata illa billahi al-aliyyul azim nam biduni itolatul waqt insha Allah kama gbara wa lasiko e ri wi pe modun wa ti a ko sibe yen o ni wi pe ti a fe soro le lori ni wi pe ta ni opuro gan ta leni to nparo ta ba fe so ni larubawa a ni manil kazim ta leni to nse kini ta leni to nparo la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam e ri pe aye yen wa mo si n bo wa gbogbo awa ti a se agbogbo awa ti a san ta se sara adua ti a se nigbati baba wa samahatu sheikh al-ajal baba wa sheikh abdurrasheed adewumi agbarumi hafizahullah wa ra'ahu li khidmati al-islam olohun ko ba mi se daada fun baba gbogbo ta pada si aburu ba sore da olohun ma jo to si won lailai nigbati baba se adua fun wa bo te ja ti gba won ti ti mushkila abi virus to wa ninu agbari won ti nkan kan se ti won ni e ma tun sadua mo sanabi sadua online subhanaka allahumma to ti be na awa ta wa mo wi pe ori oto la wa awa o ni ye ko bo ani ma se oto yi baba sadua fun gbogbo awon eyan wa ni nijo saturday yen nijo friday masha allah awon ti won wa se sara adua pe to gbogbo ti baba ba ri fi ra o kan ba gbe fun awon ti won ma n wa masha allah alhamdulillah gbogbo ta se transfer owo yen ma daruko wa laipe so a le mo tori eni to ba ja si pe o ba se ti e ti o ba wole ko le ba pe banki e lati le complain lati le lodge complain olohun ko se daada fun wa sugbon e wo nkan be eyin eyan wa afa tin da mo le so be mo ya gbo eje pon ile afa tin da iro kale tun paro fa awon eyan lori wi pe a le lo habatu sauda fun shifa fun coronavirus to wa nita la ilaha illallah muhammadun rasulullah to si tun duro le lori ma atun ti bo se ja si bi pe awon awon nojaba awon ti won se wahala ke awon ti won se wahala ninu keu ti losan loru leila wa naharan ti won se wahala lori e to won ti bi won se so wi pe orakunrin to n wi yi ori be omo ta ma gbe omo ta wonu keu gbogbo kan le yan le gbe omo ta wo ki se bi te ko larubawa ki se bi tinu islam ko aha eni to ba wa gbe nti oye wa a wa je ka awon eyan mo wi pe nteni yi nso yi o tapo ara e lo nso omo ta o se gbe wonu islam ayu anas omo ta o se gbe wonu islam o so a gbodo dake abi ke eyan se kini ke eyan ri wi pe eyan se correction gugu awon nkan yi ka awon eyan le gbo o lo je ki eto wa la fi so eto wa ni ododo de wa kulija alhaqu wa zahaqa al-batil inna al-batila kana zahuqan wa tun mu awon awon afa mi na ta won na tun soro lori oro wi pe e ma gba kan je o gbogbo eyin ti e n wo mi gbogbo eyin ya wa yin baba wa awon to kewu iru awon tan soro na dandan iko le affect awon to kewu o sugbon saba awon eni ti o kewu ta won a ma ro pe abi looto oro wa ninu oro tan so na dandan na so o gbogbo eyin ya eyin baba e jo tori olodum abi ngba tori yan ngba ti se ngba ti nkan o rolu yan lopolo ti nko ba rolu yan lopolo awa ni n to n da wahala le laye lowo ta wa nbe yi ti gbogbo wa nso pa ta n pariwo gbogbo awon tan je scientist won sise le lori won hawala kullal muhawala ti won hawala pe kini nkan ta fe fi sogun nkan yi won wa ti ri specific
a kio fun kini nta mama lo fun e kan wa bota mo de so fun wa are you a nurse or habatu sauda mo so fun wa ko da mo tun display fun yin e ri pe mo gbe wa eyi to je ti haba mo gbe wa eyi to je ti dahan mo tun gbe wa fun wa gan pe ka wa na le ri yen black seed oil pe ka wa na le se kini ka le se yi da pe ki se pa ani ko sise ko sise nikan tin ta ko sunna nabi sallallahu alaihi wasallam ta nabi so pe alaikum bi hadhihi al habati sauda pe a habatu sauda e ma lo fa inna fiha shifaa'un li kulli da pe o ma sise fun gogbo kini o ko ma sise fun gogbo arun awa so fun wa wipe kulu to wa nbe yen ki se pe kulu pe amuko ki se pe general gogbo kini gogbo aisan ko ni ni tan nabi so e dakun eni ti o wa gba le keu koja en to fe en to fe fomo ta run re wonu keu e jo ke ifaye fam bawo ni wo se fe mo wipe tan nabi so nbe in tan nabi so bai ko oka bota nabi muhammad pe gba pe nabi je baba ti alquran de so fun wa wipe la ma kana muhammadun aba ahad min rijalikum anabi se baba eni kan debi ti wa so ti wa gbe sori pe won gba nabi gbo ni iwo nikan lo gbo olodun gbo iwo atawon oponu te jo nse ran dan bi te tin se nikan le gba nabi gbo awon imam gugu awon imam ti won be ni saudi won gba nabi gbo ole won gbo olodun won gba nabi gbo ni won gba nabi gbo ibi te yin tin se ranu te tin paro fa awon eyan nikan ni won ti gba nabi gbo ayo anas tafakkaru mai e je ka jo reason papo habatu sauda haqiqatan so pe ko le se kini so wi pe ki se wosan awa na nlo dada ojumo to mo imo ti je ana mo ti je obi o ti e ko ti ma wa lara ko da gba de odo baba sheik abdul rashid adewumi emi ma fi panu bi gba te yan fi biscuit panu ni masha allah mo de so fun wa wi pe kini yi o ohun sise o je immune booster ni o ma nje ki o ma fun inu ni agbara ni sugbon in to wa ni ta yi inta into wa nta yi gangan sam lohun na ta nabi so pe illa sam pe inti abatu sauda o le wo ni sam virus to wa nta lowo lowo this corona virus yi gangan fun re la ilaha illallah muhammadur rasulullah mori afa kan mi ma afa yen dis wa mo afa esa oke la ilaha mo fe soro die nipa afa yen ori afa esa oke ati afa yen ko da mo ni mo ma play video yen fun mi kan ni show mi ni display ni video mo kan ma play voice yen ke gbon ti afa esa oke so se mo pe won jo wa ta ti gbogbo ana ma ri won pe won jo se ni sugbon al haqu haqu an naqula e to dodo ba de ke yan gboro so ododo to ba ri ododo to ba so ododo to ba ro ododo to so la ilaha illallah iya te yan o je ni waju olodun ki se ya to kere o eni to ba ri ododo nle ti o so en to ba ro ododo ti o so ododo ya to ma je waju olodun ki se kekere o mo wa ri ti afa esa oke ati afa afa kan ti won jo se video subhanaka allahumma ibi te yin ya ti mo la ilaha illallah muhammadun rasulullah sallallahu alaihi wasallam e wo opolopo awon eyan ti won ti soro lori oro habatu sauda ke yan wa fe gbe ko fe gbe iruju ko fe gbe iruju wonu ile fun wa ko sin to jo te ba group ara yin po won wa yo afa yen pe won fi afa yen se ye ni se ye pe boya ko bo ni eni to ke to de gbo n to kaye subhanaka allahumma se ko ma wa paro to dodo ba de le ni abi ko ma paro ko ni tori pe ke le ba fun nle abi ke le ba fun lowo abeni abi ke le ba fun ni moto abi ke le ba fun ni kini kan subhanallah gbogbo afa to ba duro si di eleyi oro ti mo so yi oro to ni agbara ni to ja si wi pe aksari awon afa na ti wa gharik ta ti gara ko sinu i na ti teri sinu ru nkan yi latari pe kan le ba fun mi lowo latari kan le ba fun mi moto latari kan le ba so pe afa lagbaja ni nbo yi elomi o le so o to oro mo sugbon afa yi o tori ti be na o so yi to njo to oro ngba to o to oro de bele na si wa jo to oro mi o sa mi atafa esa oke a nsota temi ni wi pe ki islam ma baje latowo wa check and balance afa to ba so to ma gbe wa si e wa koda ta afa kan ba so nti o da tin ba so pe alagbaja yin to so yi o da ijo to ba so nto da ma sha allah ma gbe wa si ta fa awon yan pe nti lagbaja so yi nto da ni mo ri pe afa soro to da nipa akodiya wi pe se habatu sauda se o le wo coronavirus san tori pe n to ba lo nta na le yan gboro so o ikan na awon agba afa elomi e le ti ri video yen mi ni daruko won se video kan laipe yi awa soro nipa
te ba bi an se ma wonu run boya eyan kirun lowo boya eyan kirun lowo nse beyan se ma wonu run an wa an soro yen laipe yi mo wa lo wo comment awon ton comment sibe wallahi lazim annasu yasubu innahum yasubunahu won se sibabu afa wa ti won soro yen ni ki se wipe oro ti won so yen ki se pe ko ba ki se poro tan so yen o da sugbon ton sele halian ntori pe won soro ton sele hal sele halian on lo fa tawon yan fi comment negative pe ah ki se nto ah ki se nto wa ntale so yi jare inu epidemic ta ta ndamu lowo yi abi ke a so pe ka tun wa de ke wa lohun fe se wa si iwulo oko ati yawo ah iwulo baba somo awon yan ni gbo se be ni ti virus o ba ti ipale o se wa si iwulo baba somo le yan se wa si efun mo wa di ti afa so ah eja ki sare eja ke mo fe ka sare gbo oro ti afa yen so mo nbo exactly play eja ki play ke gbo mo nbo ma so video yen ke le mo pe niyan lo nsoro ma wa fi a ma wa gbo ni audio mi o kan fe lo video yen ni o ati gbe sori system gangan ni o je ki fe mi ba gbe o jade o ki lokan mi pelu se mi ba yin se gbo eya to ba soro to da ma gbe jade ro pe mi raye gbo dan dan o si den se so ni mo nbo afa wa esa oke e so eleyi daada ma publicize sita ma je ka ye ri to re so eleyi daada nipa oro nipa oro yen bismillah ododo ni o de ri eleyi ile se epidemic to o ko mi ni pandemic ni so pandemic le wo ma ka le wo madina ti ati ri won ti o ya won yen ni e alhamdulillah na aki awon afa wa ku ni ati ataro olorun ba ni sinesun lori mo nbo o ra pe le ko bo we play o aha ele ti mo fe play ni ododo ni o de ri o na ni ele ele se epidemic ni to o ko mi ni pandemic ni so pandemic le wo ma ka le wo madina o si le wo awon ilu mi sugba epidemic o le wo ti o ya won eyan ni e alhamdulillah jamo e ni suru oro ti polopa mi lerin ni pe ejo e ni te n salaye fun pe en te n so alfariku bayi na pandemic wa epidemic se o gbo ye ewo lo mo to nje pandemic ewo lo mo to nje epidemic sugbon tori eni yoba fi ma so pe ta ba fe gerun ori were ke yan ge ko da tori ta won to ma wo tori ta won eyan ni o to ba ja si pe eni to nso ran dandan lori oro habatu sauda to ba ye pe o la fa ba ni ni ko sidu pe awon salaye oro fun bigba te yan da mi aka anaka temfuku fi ghairi dora min ta fa oni mo ko mo so bigba te yan fa tegun si bi ti na o ti le jo ni o mr badaya aki awon fa wa ku ni ati ataro olorun ba ni sinesun lori eyin olugbo wa e ma je ki a je ki oro e ma gbo kan di ba so ko da be ni pe ailagbo yi wa la fi wa ma si lo se ngo ko se n to ta ko sunna nabi wallahi ata ko ba tu sada to ro to le je ta won yen ma o ma da ma la ba sada won ni kini ke in ko la nso won ma to gba nabi gbo ta lo so fa yin pa won o gba nabi gbo ani n te si tu ta fi so fun yin pe ki se gbogbo is anabi so eyin o le gbo ye ba won so in to si sele ah e bo le ba le fe gbo ye ah eni to bi jahil bo le fe gbo bo le fe gbo to wa nle iye na yi the first instruction ta nabi koko fun wa o na ni pe kini o e fidi male laye umar nigbati an so ni nsin awon umar bo be won o ko wa so da jade fa won yan pe no solution ni o umar mu instruction nabi wa ko gbe wonu ilu pe e ja lo ko gbe ja ja ba sada la so solution fa won eyan na pe e fidi e wa n so pe te ma ti lo ko ma bota te ah ah e je ka ma moro so se to ba ti doro kewu e jo ntori itolohun o ma nda bi igberaga se ri n ti a fe sa oke so o se ri o n to fi dabi pe mo so pe te ba se dada ki se pe awon eni ki se pe won mo pe ro le ogbe ni yin pa o o lo fi dabi pe en wo pe wahala mi po mo mo nkan ti mo n se wahala le lori o mo mo ti mo n se wahala le lori o an ba fun won ba eyan o ba soro nbo mi kan fun ni 100 million naira ko jo bi loju owo na fi to mi na tun lowo so emi o mi le ki mo a ri ododo nle bayi ki n wa ma hide e pe kan le ba fun mi lowo ah la ilaha illa ta nabi ti je oye wa sallallahu alaihi wasallam law istama an-nasu ala an yanfa'uka lam yanfa'uka illa bi shay'in qad kataba Allah lak beyan bo lagun ju be lo bo se wa la ju be lo tin ta ba ko mo e a le ko mo e mo wa lori program yi tolon ba le yan kan fe fun mi ni nkan
kodi awole ma je pon ton olumawo program yen gan o le je pe nikan ni akan so fun pe ah o ma ra fa kan be a bi ore tinubu kan akan wo pe ah o ma ri ah o mo kan to mu soro lori facebook tinubu ada je nwo awon akan wo bayin pe ah bi lo de jomo yi gan to de soro yi e se bayi fun iyen tolorun ba ko ni in tolorun ba ko mo e ni bo pe ke a ma fi yen ke ma fi entice pe kawun yen e wo n tawon afa ndan wo nisin gbugbo awon afa ri bi pa tan jo nse randa tan jo npa won ro fawun yen ki se pe won mo o won mo pe tawon se yen o da ṣugbọn fẹ gbalẹ won fẹ gbalẹ won fẹ lo moto subhanakallahumma e ja ma gbọ afa isauki lo e ma gbọ in tọlọn ba lo o ma je laye o ma je o fi di kan ko to to ni e ri an so pe ka kon so emi ati ustasu a jo joko ba ka jo soro di a si mara nu badan ṣugbọn ke ba ya wa se ru nkan ba ri wallahi ko se le so amara dada nu badan tori pe awa ta ba gbọ voice yen won so pe ninu meeting it hard meeting awon ala association le keu ta de pe ni madu le arobi ni ti wa ma nse afa awon lati ibi ti mo fe ka gbo nbe na ni e ri pe won salaye pe habatu sauda ki se pa anta ko sunna ko eni to ba ti leko e a ti mo pe ah ki se pa anta ko sunna na muhammad sugbon ti oye yen ma pump virus sita fa awon eyan in ta nso niyan e ma pump virus sita fa awon eyan abi afa olodo omo ke wo olodo omo ke o te tun wa ti sita tawun eyan o ba tun ma wa tawun eyan o ba ti tun wa so pe ah olo ah omo yi na tun wa subhanakallahumma oga olodo omo se olodo ibi to lohun ti wa mu yin patapata niyan olohun tun wa se yin ni juhala olohun se yin ni juhala olohun wa se yin lalai mo kan se mo pe ni to ba inta de so yi yataju ila alil intan so yi need keyan ni eko keyan ni marifa bo yi den qurani gan odu qurani den ka gan odan lenu yin na eyin te be soro yin te be correct awon te be so pe nkan bayi te be so pe bayi ni abi man lam yazuk murra ta'allumi sa'atan eyin te joko pe class te ti jiya lele class te ti kewu lele tawon eyan ri yin ninu uniform pe ngba te jade ngba te gba shahada lele e de nbota e nsoro nitori pe islam nitori pe nigeria je ilu pe en to ba wu kalu koko so سبحانك اللهم اي اي اليكم هذه النصيحه واسل لي كيلو لي فون وا اي ما سو وي بي حبات السوداء اي في لو فون ديس كورونا فيروس تو واني تا لو لو باي ايان لي ما لو حبات السوداء قبل الفيروس اواتي شي استخدام ان لو كي فيروس غان تو دي سو كو كو لي جومي لوجو كو دي سيني تيان او غوغو تيان با فاشي لاي اوان اليكو موني لكل مقام مقال ولكل مقال رجال ولكل رجال احوال presentation logbeni yen oni nkan da gbogbo rodu tin se kini mo ma tun oro awon eyan la won fe gboro afa isa oki dada ma tun tun play fun wa ka won eyan le gbo presentation te yan te da ti wa ni presentation laye ba o le lo se fe ni presentation afi ko leko to ti o ba ti leko nta al amr aya ki tun gbe oro afa wa isa oki e tun wa gbo oro ta afa so lori oro abatu sauda o e wa gbo o bismillah pandemic ni so pandemic le wo maka le wo madina o si le wo awon ilu mi sugba epidemic o le wo nti o ya awon eyan ni alhamdulillah na aki awon afa wa ku ni ati ataro olorun ba ni sinesun lore eyin olugbo wa e ma je ki a je ki oro kanabi ba so ko dabi eni pe ailagbo yi wa la fi wa ma si lo kọsẹ́n tó ta kó súnà nàbí wàláì àtàkọ́ bá tó sàdá tọ́rọ ẹ̀tọ́ lẹ́jẹ́ táwọn èèyàn máa wọ́n mẹ́rin àmàlà bá sàdá wọ́n ní kíní kẹ́ ǹkọ́ là ń sọ wọ́n àwọn tó gbà nàbí gbọ́ ta lọ́sọ fún àyínpá wọn ò gbà nàbí gbọ́ a ní tẹ́ẹ̀sì tú tá a fi sọ fún yín pé kì í ṣe gbogbo àìsàn ànábì sọ ẹ̀yìn ò lè bọ́ yé so in tó sì ń ṣẹlẹ̀ yìí the first instruction tá nàbí kọ́kọ́ fún wa òun náà ni pé kí ni o ẹfìdímọlẹ láyé umar nígbàtí a ń sọ ní ìsìn àwọn umaru bọ bẹẹ n ò kọ àwọn sọdá jáde fáwọn èèyàn yìí pé no solution ni o umaru mú instruction ànábì wa. Kò gbé wọnú ìlú ń gbé ẹja lọ kò gbé ẹja bá sọdá ìlú náà sọ solution fáwọn èèyàn náà pé ẹfìdí ẹwà ń lọ pé tí a máa ti lò ó kọ́ máa bọ́ ta ẹ jẹ́ ká máa mọ́rọ̀ sọ sẹ́ni tó bá. ẹ wá pààyàn tán bá ti lọ abatu sauda àtàn wọn lè fi wọn fìrì láti bọ́ ta ká máa rìn káàkiri kán lọ dì mẹ́ni tó ní coronavirus ṣé mo sọ fún yín pé virus wà lórí ẹlòmíì in tó ń wà lórí ẹlòmíì nínú virus ó wà actor ju coronavirus lọ ó desperate ó burú ju tó wà lórí nínú coronavirus gan lọ. ti dọ̀rọ̀ kéwú ẹjọ́ nítorí ìtọ̀ náà ó máa ń dàbí ìgbéraga fídìí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀rí à ń sọ pé ká kàn sọ èmi àti ustasu àjọ jókòó bá ẹ̀ka jọ sọ̀rọ̀ rí
asi mara no bada sugba ke ba ya wa se run ke ba ri wallahi ko se le so amara dada ninu bada tori pe awon ta ba gbo voice yen won so pe ninu meeting it hard meeting awon ala association le ke o ta de pe ninu madu le arobi ni ti wa ma nse afa wa omo o very simple logic se ngbo eni to ba mo wi to ba mo ke o yo mo pe oro to wa nle yi ki oro pe ko loro to wa nle yi ki de soro togi ki de soro taut afa esa oke lo nsoro yi o afa esa oke lo nsoro yi o afa to nse daada ti e ti o ro pe tori ko hun le ba gba moto ti o ro pe tori ko hun le ba gba le to so wo to njo tan ba so yi ti o ba soro nbe ma so fun wa pe le tan so yi ko soro nbe sugbe le tan so yi oro wa nbe bo se wa ri gele niyan e lo wo awon afa afa ti won ti so na afa wa afa wa adam ki loruko won oruko won gangan ni mo fe ranti o da pa awon gangan na nje adam omo afa wa sheik daud alfanla e ba lo wo nti won se lori e e ri pa awon na won so ro lori e ton de mu hujja wal barahin eyin wa nbota eyin fe ma fi taut se anabi muhammad ala anabi muhammad o ni ka ma lo abatu sada fun gbogbo owo san anabi je baba ti abi subhanallah subhanaka allahumma bugun te yan ba fe se laye to bugun to ba fe so o mu hujja wa ati barahin to ba fe ki oro e to ba fe kaye gbo bi ba te fe ki gbogbo aye lo karun yi ni abi o ni won gbo lohun gbo ni wa se gbogbo saudi lo gbo lohun gbo in to n wi niyan o lenu ti e lohun o ni se gbogbo saudi lo gbo lohun gbo gbogbo awon imam haramain won gbo lohun gbo abi gbogbo won gbo lohun gbo gbogbo awon itan wa nbe yen won gbo lohun gbo won wa present bi pe abawon eyan o gba sunna nabi gbo iro ki se be ki se pa awon eyan o gba gbo sugbon to wa nle ofin ta nabi kokko fun wa ni wi pe egbele e izasemitum bi ardin ta ba ri pe izasemitum to una bi ardin fala tadkhulu ta ba ri pe igbona wa nu ilu kan to ba ja si pe kini la kokko practice ni ayu anas to ba ja si pe nta nabi so yi la kokko practice nigbati kini this deadly virus this coronavirus igba to de to ba ri pe nta practice ni yen ni spread to bayi e wo nigeria wa yi na bawo ni coronavirus se de nigeria bawo lo se wole se to ba ja si pe la ilaha illallah to ba ja si pe awon to wa nta ani kan duro sita to hata la ana to ba ja si pe mi gan ni mo wa wa ni kharij ma wa tori e ma ma sabo wa si nigeria iro e tele ofin anabi ni e duro sohun ibi tolorun ba kan ba so pe iku kaayan mo ni o kaayan mo aina ma bawo ni qur'ani se gbe wa yudrikukumul maut ibi to ba wo wu ko wa ibi ebe ibi tolorun ba ni ku ma kaayan mo na ni ku ma kaayan mo e duro sohun la anabi so to ba ja si pa awon return awon tan de tan wa nigba toro ise to ba pe won wa si nigeria ni nigeria will be will be this virus free ni case enu pe ka ma sadua fa awon eyan wa ti won wa nta atawon ara ilu yoku iyen nikan ni o ba ku ninu nta ba ma se ngba te pe google translation gbogbo n te ri tan ka yen google o mo google na tin lo wo google ni won lo google ni won fi lo na won google e na ma gbe sori google bayi ni to ya a google e a ba won gbe wa ni english abi te yin ba ma wa lo google ta fa o ba ma lo google to mo ke wo ba ma lo yoruba quran lati le fi kini alabori aba lo te ba o niyan te se ka kini ijo yen olubehu ke yan fe ko oluberu lasan oluberu olodun olubehu olubehu olubara o tun subhanaka allahumma ma annahu yazuruhu fil fil mushaf tori o la ilaha illallah muhammadur mi da kawo yan wa gba tan je ni o n to fa gbogbo ilosoke wa lori oro yi ni ki se pe n fe gba nkan kan mi nbe o ṣùgbọ́n káwọn èèyàn lè mọ̀ káwọn èèyàn má bàa ká má lọ fọ́ọ̀lù sínú tráàpù yìí ẹlòmíì ò mọ nǹkan kan ẹlòmíì rò pé n tán sọ yẹn ibi tọrọ pin sí nìyẹn tá a bá wá dákẹ́ ayu anas tá a bá sọ pé a dákẹ́ tí a jẹ́ káwọn èèyàn mọ̀ àwọn èèyàn á ṣe kí ni àwọn èèyàn á máa fọ́ọ̀lù sínú tráàpù mo rí kíní yẹn bígbà téèyàn kàn ń da ẹ wá ń fi owó ẹ wá fẹ́ máa fi ra àwọn àfa àwọn àfa àti ẹbá fẹ́ ra àwọn àfa àtàwọn fowó tọ́ wọn àwọn nìyẹn o torí ẹ ní gbogbo ní tẹ́yìn rí yẹn ẹ fẹ́ máa fi owó ra àwọn àfa pé àwọn àfa wọn látẹnujẹ àfa tó bá látẹnujẹ nínú ilé tí wọ́n ní àbí
Qui s'est abattu sa dame, y'en a un binou, et mes gars, y'en a un binou, qui n'a un binou la rare. Qui n'a un binou la rare, intimement, tous au gumi pétated, t'as un aïe en da, y'a un alapan dati, et laisse un dati, y'a un tovera binou l'autre, pour adouami, et tu as dit, bah, y'a un peu à qui dati ou d'aller, mon cousin, y'a un locan bé, ou y'a un tovera, y'a un loa ni quia, et y'a un dati, y'a un seo. Souvent, si mon roi a quitté à Bourgois, si mon voyage virus, y'a un effet rossang, y'a un louria, y'a un nas, y'a un chine, y'a un dakeo, check and balance. Inti o ba da nbe a to so na ni kawo yan ma ba sile mo ti ro pe o ti menu ku lori oro yen ni ti o ba menu ku nbe emi na o ni mi ni inshallah e mama na ma sha Allah jazakumullahu khairan baba wa birul jaysh olon ba mi se daada fun yin afa wa sala gberu afizakumullah ay nama takunu yudrikukum almaut ibi te ba wa gbogbo mi to ba wa ni ku ma ka e mo na tele ma wule sare pe kini kan a je sare eri elomi ya ku o ni UK se bi UK le elomi wa tele ko se abatu sauda le o la batu sauda le ko to ko ni si UK se ko se abatu sauda le to fi saku o to fi to alaye alaye ri pe o da pe ti Nigeria yi o ro ju die se ko se abatu sauda nbe ah o ya ko binu lo be ni ko lo ko fun won ko lo fi abatu sauda abi kosi gbogbo ile ta fi se wahala lori masala je be ko masala te gba bara ojojumo e kan lo fun aba kiyari e lo fun ni abatu sauda lasan owo de yo ko masala si ile to lo be ko sibe yo ko in to lo be ko yo ko gbogbo e sibe fun aba kiyari lasan o wa lo gbo ni ro kan jade yen na bota o la aba oni kini ti mu ohun lo si o lo koko fun wa ni hospital ta ti test e o ni po wa positive to coronavirus hospital ti won ti test e ma paro fa awon eyan na kile paro fa awon eyan fun tori n te fe je eyin o gboro dake lori oro yi o ayo anna eyin o gboro dake se gboro ta fe sa o ki so ke le ba mo wi pe mo mo nti mo so tin ba so wi pe iro ni won pa fa awon eyan sugbon won ti achieve aim won o ni awon won ni awon aim and objective won ti won fi n sa nkan yen ti won ba ti tan ba ti gba tan e gbagbe won a pada tuwo sugbon won a ti ko ba awon eyan latara ti won so habatu sauda mashallah iwo san daada ni habatu sauda sugbon to wa nle yi eleyi o ko ki o e ta ba ti wa so fa awon eyan pe to anabi so pe habatu sauda o da o se bayi o se gba o se wo san kama lo to la alla ka wa fi la alla si alaye so le tu la alla subhanaka allahumma wo ko wa ora fi la alla si pe to o se ko wa fi kun leyin la kana ahsan awon yo ba tewo gba mo ti re nikan na to na sa se ru e sugbon o rara fi la alla si pe en to ba mu lara wo ogun ta ba nfun yin na e try ke to ma lo abatu sauda na si olohun le ni ko ma sha allah eni to gbe nkan kale ẹni tó gbé nǹkan kalẹ̀ dáadáa ni so mo tún fásikò mo tún fi ń rọ àfa ẹ̀sà òkè mo mọ̀ pé màá gbọ́ mi ẹ má torí pé ẹ fẹ́ gbalé ẹ má torí pé ẹ fẹ́ gbalẹ̀ ẹ má torí pé ẹ fẹ́ gbọ́kọ̀ ẹ má torí pé ẹ fẹ́ gba nǹkan kan ẹ ṣe tọ́lọ́run gbogbo téèyàn bá ṣe níwájú ìlà kéèyàn máa ṣe kí ni kéèyàn máa ṣe nítorí tọ́lọ́run ọba ẹ̀gbọ́n táyà alukurani wí ni bismillahir rahmanir rahim nínú suratul qasas ẹ̀gbọ́n tí qurani wí aya 80 alqurani ni wa qala alladhina utul ilma awon ti ngba ti akoruna to nse to nfi to nse fari awon lowo o nse gba tawon kan post tan so pe ha tan to nya awon lenu pe ha olodun so la fun kwaruna ha olodun ba de se ru e fawon na egbon tawon tan gbagbo wi ni wa qala alladhina utul ilma awon ta fun ni mimo wa ilakum won ya ori yin da e sire ori yin gbalẹ sawabullahi khairun liman amana wa amila salihan ẹ̀sán tọ́lọ́run tọ́jú fún yín ẹni tó bá lè rọ́jú sọ òótọ́ ẹni tó bá lè rọ́jú sọ òdodo kó lè hákọ́ wà láwùká ẹni mọ́ra anábì ni ẹ sọ òdodo kódà tó bá kòrò ju wọlọ. Ó ní kí ni o khairun láì sàwábù láì khairun liman amana wa amila sọ̀lẹ́hà
Se ba ra ko relief mi ni mi o tun ti ranti bo bo ye te yen bi mo se ri aya mo ah eni to type gini ma sha Allah o ba nti mo so yin o wa o fi han wi pe awon ti won ni la kai awon na wa nbi e lo wo lati jo te tin ri tan tin pe won wole ta le ri to pe wole sibe ti won fa aya ta le ri to pe wole sibe ton won to wa nsalaye oro ba won baba wa ti won ma npe wole yi ba fa wa lan re sola ti ba se ma npe wole ba la Ismail bon se ma npe wole ta le ri to pe wole sibe to wa yanju keu to wa nsalaye keu fun wa iro ni won pa oju awon eyan ti la gbogbo eyin te nse saba bi ododo yi olohun o ni pada leyin yin o gbogbo eyin te nse saba bi ododo te nti ododo leyin wi pe ododo leleyi ai mo ye awon eyan mo so fun yin pe awon to je christian gan won a tun pe leyin pe ah afa won a tun sadua gbogbo eyin te de npe te n sadua afa o ni qurani abebi ti mi o si gan teyin na ti n sadua olohun ba mi san yin lesan o ogun ye ogun ajoja ni ajoja ni a se kini ajo ja ogun yi ni amọ pe e wa duro sibi kan e ma paro fa awon eyan e fe gbe omo ta wonu keu ko sin tojo won ma po owe kan pe kegun wole ka ja ma gbo gbogbo ara aja ko lo gba nnu aja ti o le gba ni temi wa aban ba ri ga olon ba mi se dada fun yin nnu aja ti o le gba ke paro fa awon eyan ti o le gba ke paro fa awon eyan o emi wa nbe ki le ndudu oju awon eyan fe wa ni kan lo ma lo habatu sauda kan lo ma mu ta ba ti mu tan kan kan bota kan ma soro kan kan lo kan lo kan lo demand to ni ebola kan lo faragba eni to en to ni corona la ilaha illallah muhammadun rasulullah sallallahu alaihi wasallam e ja so wo to fun ra wa e wo alaja yi alaja ajoke zainab olon ba mi se dada fun ya na te ba ti wa lori ododo ah ore temi ni sugbon to ba n paro fa awon eyan to n duro de pe tori gbo fe gba le o fe gba moto ah la ilaha illallah e wo ti alaja yen na so alaja yi nsin ejo ayu al mustami'un eyin te ejo ni la kai te n gboro isin la alaja yi wa di pe e wa n so lodo yin pe obirin o ki soro lawujo ah subhanaka allahumma olon ku inna rabbaka labil mirsad olon lugo ni o isin la alaja yi de ni ti o le soro nta mo oun lo di pe obirin o gbodo soro nta ngba to n gbe photo yin to n ko gbogbo e jagabani to n se gbogbo e to yin la ilaha illallah obirin ma n soro nta ngba na alala bo si ni ise gbogbo asiri ro si te n se ni ma tu sita fun gbogbo awon eyan gbogbo awon eyan na n type pa se oju awon ti la yi gbogbo yi te n kara mo awon afẹ ilebo eni ti n ba n se bo o wahala le aye e niyen afa to ba n se bo ohun na o le bo ta wa si gbangba pe ko wa so pe elebo lohun gbogbo ka mu kan mo kan ka pa nkan mi po mo lohun gbogbo e lo ti ya awon eyan ko se ni ti n se bo ko se ni ti n se bo to ba de le ri ta ba ri ko sogbon o iyen o pe ni ri eni to mo ma ti o mo mu nkan mi papo mo lohun bo se wa wa ninu sufi be lo to wa ninu awon ni taso wufu be lo wa ninu awon alusunna koda yi to la ila illa allah yi ti o ti e ki se pe bo lo tun se gan mo ni video kan wa lo mi nbi teyan kan pe to pe afa kan to sala to be si to so alusunna wa jamaa to n gba sile to be si so gbugbo awon na da to n da video yen wa lo mi mo di pa mo di je oro ni awon eyan ti mo ododo awon eyan se kini
won ti mo ododo gbugbo eyin afa te sasabe pe e fe so ododo kini opopolopo afa mi na ti jin sibe telomi aro ododo nle bayi eru ma ma ba pe ah ta ba de soro ya ah ni ri nkan gba in tolorun ba fe se fun yan man yatawakkal ala llahi fa huwa hasbuhu gbugbo en to ba duro tolorun gbugbo en to ba gbokan le olorun fa huwa hasbuhu olorun o toru eni be olorun ma to eni to ba duro ti ni abi e wo du emi sin ke ga ni nitori ke ma soro kan nitori pe o nbe fun mi lowo elo lo fe fun mi elo lo fe fun mi wa amma bi ni'mati rabbika fa hadis inu le tun gbe presently mo ra ni mi o ko amma bi ni'mati rabbika fa hadis se be ba mo fi ra ni se 2 million mo ra ni se 5 million ni mo ra ni eyin lo lo n bo lo ati n gbagba lo wu e ma da bara kan mi wa ni so to nitori pe eyan kan fe fun nitori pe o fe fun mi o fe fun mi lowo mi wa ni so to mi wa ni so to kin le ba ah kan le ba fun kan le ba pe wole pe o ja afa afun yin lowo e da ke mo so nte so mi ni so kini mi ni so kini olorun da kun ko se dada fun wa ah olorun ma ko di ai mo se si wa eyin eyan wa eyin eyan check and balance yen oruko ti mo gba lodo baba wa Sheikh Taufik ati o gba gold olorun ba nse dada fun won o niyan mo de ma maintain e lori awon ijoba koda ki se loju ona afa nikan o e ri pe ngba tawon ijoba na tawon na Sheikh mo fun won ni check and balance ise ile yi ise olorun ni ise olorun leleyi ta wa nje yi so ibi ti o ba ibi ti nkan o ba ti balance a se kini a balance e iro ni gbogbo n te ri tan pa fun awon eyan yen o iro ni won pa e ma je ki won e ma ye kan ro iro kuro si awon eyan lori ta ba wa la dake to eyin te ma so pe ah e fi won le ah e je ah iro ori be o gbogbo eni to ba ti wa tako nu e mo pe group ni won en to ba ti wa tako ododo tan eyin tan so yen en to ba ti wa tako o ti dota won e lo wo bi tan tin paro fa awon eyan e wo bi won se nsoro si afa e saoke yi e lo wo ba se nsoro si afa e saoke lori ododo ta fa yen so e je kin te tun gbo elekeji na mo fe kin play elekeji o da pe message kan wa ninu elekeji mo nbo e je kin play eyin te n pe wole e ma ti pe wole a ti gba call bayi o mo nbo e je n play keji yen tori o da pe message kan wa ninu keji yen ti mo fe ma play ke gbo on ta fa e saoke wi o e je play keji yen won declare confidence ni Oyo State yi pe anybody o gbodo jade lati ago meje ale ti o fi di to ka lockdown la ni e ma gbo amọ mo ti e bo nbe mo fe fi sara yaro ni in to e ka se lojo se so ti so wallahi lockdown total lockdown lo wo video ye o la ba lo wo video ye o la ni kun re oro ye lojo state but nisin in ti won so ni pe gbogbo royo se ti o gboro jade inu gbogbo royo se ti o gboro jade un awa kan be ta n jade o se kulu yen ko asinu emi ni we to ba ki jijade mi so mo ni we to ba ki jijade mi mo ti lo gba bi kan alaye kulu le ngo yen o so ke mo le fe mo nbo kulu to wa ni bi hadisi ta nabi so wi pe pe shifa only kulli amrod ta nabi so pe kulu yen ta nabi so pe ta won tu pe gbogbo arun la nabi so ma tun so da pada seyin ke tun gboro afesa oke oro yin la fe loju lodi o tori e sooto e ba ti sooto eni ba ti sooto emi a gbe ma to asiri e saye pe aye lagbaja ti sooto o oya e tun gbo bismillah won declare confidence ni Oyo State yi pe anybody o gbodo jade lati ago meje ale ti o fi di to ka lockdown la e ma gbo amọ mo ti e bo nbe mo fe fi sara yaro ni in to e ka se lojo se so ti so wallahi lockdown total lockdown lo wo video ye o la ba lo wo video ye o la le kun re oro ye Oyo State but nisin in ti won so ni pe gbogbo royo se ti ogboro jade bẹẹni gbogbo royo se ti ogboro jade un awa kan be ta n jade o sẹngo yẹn ko asinu sẹyin na ngoba ni we to ba ki jijade mi so mo ni we to ba ki jijade mi mo ti lo gba mi kan sẹngo ba ki jade mi pe mo se radio program mashallah mo le fe ni kilo ko re we e ba ti to ayu al mustami'un so sẹyin na ngoro bayi sẹngo ro e wo example ti afa yi mo wa fun wa e wo sample la pejuwe ah la ilaha illallah muhammadur rasulullah in to tun wa sele yi gan o ti wa sele so ngan gan eni tin paro fa awon eyan yi in to n so yi gan o ti sele kulu ti o ye e je ke mi wa laye e loni
iwo na nso ni jo wo ni boya jeta iwo na nso pe oni lo to won so pe ki gbogbo eyan ma jade ni Lagos state ejo eyin eyan mi te ni lakai nigba ti joba ni ka ma jade kina so won ni everybody this total lockdown everybody everybody ni joba so iwo na tun wa nso pe looto iwo nti e o iwo ma jade o tori ijoba fun wo ni ijoba fun wo ni security to lagbara iwo le ri bi jade ki lo le ti every yen o affect wo enta mo ga felu mahir mulaku awon ta iru awon ta en to ba so ru oro ben la ma npe mulaku la ma npe won mulaku rubai eye wo e wo example ti mo fun e ijoba so pe gbogbo eyan ni Lagos state ko ma jade Abuja ko ma jade Ogun state ko ma jade iwo de nje iwo ni wo le jade kulu yen everybody every yen ki lo de ti every yen o sise be na lo se ri ninu hadith anab muhammad pe shifa un likullil amrod awon aisan kan wa to mama sise fun sugbon kulu yen o saba ninu ide awon larubawa o se kini o saba ninu ede won ta won ma saba lo ti nkan ba ti kini to ba ti je si pe nkan to po ni kini yen sise fun sugbon ko le ye eni ti o ba keu ko le ye rara ko le je kini so won se wo ran ibi to ba ti n paro yen ebi mama tu sita fun wa o mama tu sita kawo yen ma lo se mo pe irun to tun wa se yi bi gba te fe ba sharafu ti anabi sallallahu alaihi wasallam ta anabi fun habatu sauda bi gba te tun fe ba je ni bi gba te tun fe ba sharafu yen je ni ati kimo to ni ta anabi so be ngba te ba so be nsin tan wa ko habatu sauda lo fa won ti coronavirus mu tan ba wa mu tan wa lo ku kila won ti awon ti o fe ti islam kila won ta islam wa ma so won ni se bi prophet wa de so pe shifa un likulli al-amrat won ni se ba anabi wa so pe o nsise fun gbogbo nkan e wo nkan shifaa'un likulli da'in ma sha Allah gbogbo abbe na ni shifaa'un likulli da'in won ni se ba nabi so pe won sise fun gbogbo aisan won wa so anabi di pe anabi won yen oniro ni be de ni anabi mo nto so eyin ni oye opopolopo yin alhamdulillah mo wo mustawa subhanaka allahumma pe e fe towo bo ke uni tikuti la ko sin to jo feed kaluku yato inna sa'ayakum la shatta feed everybody yato igba tani kan be lo mi ni joni awon alabosi ara awon alabosi yen lo pe wole njoni to be lo mi pe afa to ba tani kan ba lo se ise lodo re to ba lo ni ko bo hun se nkan to wa fun omo to wa fun eniyan loyun ta fa yen fe eniyan loyun o n be lo mi pe kini dajo e masha Allah ngba tori mi oku se mi o ni kini dajo sharia emi ti so pe kan ti joba bo pe kan mu ton pe kan lo report e afa to ba se ru e lo report e fun joba eni awon bi lo mi pe dandan pe kini dajo sharia lori e ngba tori mi oku se emi nikan ni e fe pa mi ni mo mo npa loga mo mo npa ele kintun wa bo sinu kintun mu sharia mo po de so fun e pe ma lo bere a ma need lati consult awon ti won wa ni department sharia awon yan wa tan se sharia wa kanun afa wa muhammad salim musa yahya o wa ni misro ton se sharia wa kanun tin ba ti raye ma pe won to idajo bayi o ki la ma da fun ru eni be kin wa lo ru njo na kin wa wo pe emi imo wa nle kin wa lo dada kuda sa won ti won ni sharia wa kanun awon tan ni sharia wa kanun se won ni binu pe bawo la fa yi se towo bo inu kini wa bayi bawo lo se towo bo nu oko wa bayi o duro sinu field to ba wa to ba mo tog se duro soda awon tog awon tan need awon tog na wa bi ko lo ma se bouncer ni fun awon kini oruko awon fanatic in to ba ye kaluku ni eja se eni to ba se kini kan waka kan ta ma baba wa ma nda pe eni ti o se kini kan bo ba kun ran le kan ko ba la se ma nko waka yen ko ni se bakan bo kun ran le kan e ba nka to awon to wa no studio awon ja si dada e ri nkan be pe to ba kun eran le kan ipe kupin lo ma pin a kan se eran yen jakujaku ni bo se ri niyan eyin ogbodo e gbodo towo irun to ti sele yin sin a gbodo duro fun awon ti won specialize lori iwosan pe kini ka lo to ba wa ja sipa won na ba wa ro kan recommend habatu sauda fun wa masha Allah a wa fo le ra ma wo mo se bi n te recommend fun wa niyan sugba awon tan wa ni di ise igangan gbogbo won fo le ran e wo awon atiba
e wa do doctor ti won wa ni ah tan wa ni mamlakatul arabiyya ti saudiya e wo misra nbe e wo bi misra se good to egypt bi won se good ninu medication to gbo gba temi temi won lo ti mo ti en lo wa ni gbo gba gan awon eyan wa from various countries lati wa toju ara won ni ah lati wa toju ara won ni egypt tori pe won mo pe won gba ribi okay e wo nkan tan se nsin now ni as of yesterday won ton wa send ye awon kan lo si Italy lati le ko medication lo fun won ni Italy tori ah mo je ri bistro won gbianju pupo e won kan be ibi to lohun sa nu won de ki wa ni tin yin te fe kini tin te fe toju bo emi o ah mi ni je pa awon eyan ah mi ni je pa awon eyan tin ba wo ran bayi Olorun o bi mi in ta ba se fun eda ti o ba elo to ba dijo alkiyama yo rojo e Olorun na de ti so wa lausha arabuka gbogbo ite gbogbo nte fe ki ko je pe gbogbo ti yin ni ki kaluku gbo yi iro bo ti tun wa ja si pe iro le yin tun wa npa iro le pa fawon eyan sugbon eran ti o wala tahsabanallaha ghafilan amma ya'malu adh-dhalimun innama yu'akhiruhum li yawmin tashkhasu fi al-absar oral qur'an ni njo to ba ile pe ke bi mo se pe yi eh subhanallah subhanaka allahumma ay on lagara olorun wa dupe o gbo awon ti won ko wa eyin te ran wa lo le ke olorun ba wa se daada fun yin o gbogbo eyin te tun wa ngba ta tun wa keu tan eyin kan le tun wa je ki keu yen wu wa lati lo iya ma elomi ma keu tan gba mi ba keu wa su pe wo Olorun se bi ko mo na la ma wa lo lati lo ma ja sowo ni eyin kan le tun wa duro nduro pe ah ani nto oke yi se eleyi eleyi ko leleyi to fi lo ma rele ke iru keu eleyi ko ni won fi lo wa moto subhanaka allahumma gbogbo eyin te tun duro be Olorun ba mi se daada fun kaluku wa Olorun ma gbagbe eni kokan wa Olorun ba mi se daada gbogbo awon ata tun wa tetira si waju won Olorun dakun gbogbo ta pada si aburu ba sore da Olorun ma je oto si won lai lai o ada pada gbogbo daada te se fun wa Olorun ba mi se fun gbogbo awon mo tin na la hawla wala quwwata illa billahi ala aliyil azim abi e wa ni tawon yan ba ti kewu tan kan lo wa se ise osi ise wo ni baba tin gbe kale ise wo baba yin ni baba tin gbe kale tan ni kan wa ma se eni to kawe to gba certificate sowo gan o si nle mu kaakiri to jade to ni gbogbo e to gba gbogbo degree o si nle mu kaakiri abi e wa ni ta ba pari tan ka iru eni to wa iru awon yen si ndu lowo o ka to wa so pe eni ti o en to ye pe keu lo pari to ni shahada sanawi lowo abi jamia lo lo ni to gba shahada dani e tun wa ni ko lo ko se ko lo ma rele gbogbo ru be in ti o mo kangun sin na nu e si tin se e wa mo e continue dada te ba ti pari sanawi yin gbogbo awon te n roro kuro si lori yen te ba ti pari san ta ba tin pari sanawi e ma fi won sabe rele e wa ya qur'an gbogbo te n se yen la tahsabanallaha ghafilan amma ya'malu zalim e ma ro ko olohun ori yin o e ma lero pe olohun ori inama yu'akhiruhum li yawmin tashkhasu fi al-absar olohun lohun lo re keyin ni dijo toju to teru o mo ba oju fun re bayi olohun lo duro de yin ni gbogbo ro te n pa fa awon eyan yi gbogbo ro te n tu yi ki se pe ko yi olohun sugbon inna rabbaka labil mirsadi Olorun wa ibi Olorun ti mu yin Olorun o je gbo kewuye e tun la won omo e tun ran omo na sita assalamu ni abi omo te tun ran sita assalamu ni aleikum eyin oni kewu se be ni won kan lukun awon ta won ni te juidu ba gba ta ba gba omo tin bi kotokoto ta won ni te juidu ba gba omu assalamu ngba to oyin kan ni marifa nkan ni marifa o tun wa tenu winu e subhanaka allahumma assalamu alaykum mughaffal ori tin kan ni alifa lam leyin o tun wa fun ni tenu winu ni gbeyin seyin te fe ko seyin te fe so fa awon eyan pe nkan o da leleyi seyin te fe ko leti awon eyan ni seyin te fe ko leti awon eyan leleyi nde eyin te fe ko leti awon eyan ni la ilaha illallah ebẹru olohun o wala takfu ma laysa laka bihi ilm aya qur'ani ni inna as-sam'a wal basara
والفؤاد كل اولئك كان عنه مسؤولا ابيرو اولون ولا تكفوا ما ليس لك به علم ايا قراني مو سو ما سون تو با ني مو نپا اي ما سون تو با ني مو نپا اي ان السمع اتي تن وو يي والبصره اوجو يي والفؤاد اوكان يي كل اولئك كان عنه مسؤولا Olorun la ma bere nte fi se o enu to fin wi koto koto to nso na dada e ati abati sadau abanu sadau subhanak allahumma o wa fe present awon afa aye bi gba wi pe won ni gbagbo ninu olorun won ni gbagbo ninu olorun iwo loro oye iwo loro oye kan ma lo ko abati sadau kan lo ma lu fun to wa nle yi ko seni to so be bo ra dozen jo sibe oku nawo e ma tori pe yin ti lo je gbese abati sadau ti lo ra jo o ti wa dokuta si yin gba e wa fe fi opportunity eleyi e fe wa fi ta oja yin to ba ye pe ba joko te ora nta nkan yin labe ile e ba ma gbe nti o ba ti da sori social media e ba ti gbe robi sori social media ma fire yin pada abi e ro pe oro ile jo pe o ya bo sibe a mo fun 10,000 a mo fun 20,000 owo kini ke nti o ye yin je o afa wa sa okay to e se eleyi dada o e eleyi te so yi e so dada e so eleyi dada ma tuntun e tun pe akin tuntun okay na masha Allah o ya ja ma gbo lo o disconnect tele ni e ma gbo oro afa wa isa oke lo e ma so okay ke e je ta lo ai ma ye ai sa lo se rasulullah sallallahu alaihi wasallam ni ba yi re je lo wa ba so da lo ha ba so da o po ai se gbo ai sa to sa nabi sallallahu alaihi wasallam nafsuhu ar rasulu nafsuhu ai ma ye ai sa to se rasulu to ja si pe sa nabi o ri ba so da nle ni abi ojugun ibn hakam to run sa nabi o ri ha ba so da ko ni kan bu si ni it fa don saharo re won sa si urusi oro yin na ni ma fi counter yin e ba ya fa wa isa okay bismillah to re so ile dada so njo te ba de so yi ti o da tin ba gbe sita na sugbon yi te so yi olohun san yin lesan lori e to re roju e ro ti pe fe gba le fe gba moto e ro mbe ya nikan type sibe na won le ni moto na tele na sabatu se ha ba sauda lolu aisa to se lasti igbesi aye re in pa won doctor wa ba nle ni se won titi anabi atun wa so pe ja ma consult awon to ba je pe line won nu awon ni won so ba pe aimeyi o sa so pada so ta to wa njo mi aimeyi awon ti lawon si rukia ti ti pa awon yan lapaye nbi eh na be be ni na gbogbo rukia kan ma ta n pariwo pe ka awon yan ma wa se a wo inu bi avesa o ke lote yi o a inu bi won gan o aimeyi awon gbogbo rukia te ri tan polowo tan te wa se rukia yen opolopo nkan mi na ti fi afesa okay afa wesa okay olorun ba se dada fun yin lori oto yi please e je ko continue bayi awon to jo oto ro mo mo pe yin na ti ri pe mo ti ri pe wa entice pelu e fe gba kini kan e fe gba le e fe gba moto mo ri to n jase enikan jo kan pe afa wa a de n pe yin si e gbe call a de tira phone fun yin subhanakallahumma subhanallah afa wesa okay e continue ayi latara o fadosi orisirisi ka ma tele le ka ma wo ke anabi lo so be sanabi lo ni ka ma miss aduro gbo nkan papo to ba ti di pa miss nkan papo awon to ba ma physics chemistry a lo bi en lere to je pe line won ni se kini yi kini quantity re ta le lo e ra lo le lo nkan to je ki wojumo awon afa yen se ngo e tori pe mo mo pe e mo kini yi e ko kini tori pe mo mo pe won mo nkan tan se lo je kin wojumo won ti mo fi ma da ru kon ti mo fi ma gba won ko dada yin mo mo pe won mo pe iro le ogbeni yi npa mo mo pe won mo ohun lo je kin ma tepele mo won e ri elomi na ji tun elomi na ji tun voice up mori kan na njo ni to na duro bi le bara tan se mori to na duro ba ni wo olorun o si npe kewu lenu de kewu si dun lenu e bayi sugbon won mo ti mo pe alama fakuru en ti a ma fenu se olorun lo ni a si ki lodo mori sam pe afa ko le ko seru le afa ko seru le ko sin tan le ni kiru awon yen so tan ni so wallahi azim ko sin tan le ni ka awon yen so tan ni so egbagbe ma je atan ra wa mori ta fa na ah wo olorun ah eni to kewu o tun wa n pe eni ti o kewu ni ustaz ah olorun mo je se mu wa o ah olorun mo jo si ba wa ja wo olorun gbogbo tin jo si olorun ba ku danu lara wa iwo to kewu to pari sanawi o wa npe eni ti o kewo wa npe ni ustazu ha olohun min alamati saa
iza usnida al-amru ila ghayri ahlihi tan nabi so bi pe fantasy saata o lo sele yi te ba ti ta fa to kewu to jiya kewu to jiya kewu tan nangi po o ma ke o gbe dada to wa lo npe umeyu o pe to wa npe o pe ni afa ustazu sheku fantasy saa aye ti pare e gba paye ti tan afa esa te ba mu enu ko lori ke o abasada oro te paro ite ba mu enu ku nbe eleyi o ele preamble eleyi ti mo ti mo so fun yi te ba mu enu ku nbe se ti e ri emi pe yi lo si bi sunna bo e lo mo pe kini kan je wulo ikojala ikojayi eni kan pe mi lana ore mi kan ni ore mi timatima abijeta ni eni ye je bi ara awon agbofinro Nigeria to wa ni potoka oni omo ohun ni school kan to mo ohun lo to je private school fun be da ko re ni o school to lo kon lu ni o tawon eyan san wo ri biri bile lori ni o oni omo ohun won se surgery for omo yen okay minor surgery kan won se fun omo yen wa resume pada si school o wa ni won ni omo yen so pe ohun gbo nkan kan pe won wa se rupiah fo omo ohun pe nba won se rupiah fun pe omo ohun ta n pe baba re sa omo le bora le loju baba re nbo ba ti wo nkan sabe olomo ohun short ni ka lo wo nu le njo yen omo ri obirin ni omo to wa le se 3 oni ohun wa ri pe itan re eyin admin e je ba mi wo Olajide Olatunde yen to ba ti ja si pe eni ti o gbagbo ye ni e ba mi block e ku nbe oni I still don't know the purpose of your program ibi to jula de yi I to if you don't know it means there is virus in your brain e ba mi block e ku nbe to ba so pe nti o elomi ma nse mistake o le ma je pe mi lo n ba wi o le je program yi ko lo so o but to ba ti type nkan mi te ba ti le understand e nti mo nso ni pe eje nlaye ko to di pe ma block e na eje kin laye o le ma ye lo to e mo pe olodun fun wa ni kini rafa'ana fa rafa'ana ba'dakum fawqa ba'din darajat on la alqur'ani wi elomi opolo opolo ta fe elomi bi nti bayi ni nta nso ni wi pe virus to wa nta yi won so pe kan ma lo black seed oil ko ma wo san gbogbo agbaye de lo ni black seed oil lowo won lo due to pe won mo pe black seed oil o le ko le ran so eni kan wa so pe kan ma lo black seed oil yen kan ma fi cure coronavirus ibi ti won na ba wa je kin connect e mo nto hun ko ba wa lo si Italy ko fi lo ko lo ba ko ba ko black seed oil ko lo ko fun won lohun ko lo lo so ibi ti wona wona iru eni bayi na wona le assist wa e lo ko fun won ni Italy tan ti nku ti 800 people nku lojumo kan lo lo mo ga faluna kama araftumuhum naam afa wa ya isa oke mo le boro di e gba wa ngugo tan re o ma lu wa ni olohun wa so pe kilo de ai kilo mo ni tan olo wa ni awon se rukia fun won ni yajinu kan wa la ro won wa nu won le gba aba re ni ah won no mo won bayi on fait deal pelu won ore mi ni ko ni se nkan kan lu badan ya bi ko pe mi tori pe ton ba deal pelu won tan agbaro ofin nla ni o fi bi won tori olofin nla ni se ngbo mo ni la so fe ni e pe ko se suru mashallah to oro afa wa esa oke oro afa wa esa oke o le ina gbo yen eyin yen to ba je wi pe habatu sauda oro to wa nle yi atako sunna o ejo admin kan e fun mi ni habatu sauda kin tu fi hawo eyan tori teyan ba nsoro o gboro je kawo eyan mo o ejo e fun mi ni habatu sauda ti masri ati ti ti misro ati ti saudi o wa oke lo wa gba fun mi loke kin le display e fawon eyan kawo eyan le ri ke le ba mo but this is haba leleyi o haba leleyi nti la ba npe de haba nkan bi alapopo eso to ba jesu alapopo something like this haba to sauda ohun lele haba lele oni eso eni mo dani ki se pa ki lo ki se pa atako pe iwosan ko this thing is very good o wa okay oni in fact awon ton lo gan ma mo pe kini o wa okay gege ba na bi se prescribe re lo to o wa okay dada emi ma run lenu mo ma ebi ma nje at any time ko sigba o le din buda senu yen a bi gba gba te omode run biscuit le mi ma nje o wa okay dada so o ma nfun inu lagbara o ma n boost
system nu ni ti an ba le ma ti an ba le ma je dada awon ti wa lo order repete so with the aim of pe coronavirus o ma ohun na lawon o ni ni awon awon yan ma so pe a ma lo fun o ti wa fe di gbese awon anta now e wo habat mo mudani koda mi ti ja ile ko ni de ke zoom e ma wori camera ma jeri e wo habat mo mudani eleyi this is from mamlakatul arabia to saudiya lati saudi lele ti wa this one I'm holding ororo e leleyi this is black seed oil o ni ororo e ni mi e ja o ele lailon wa lare o na ko si yo zaitul habati saudai o le nwo lowo mi idofa ni jeri bayen ele lati saudi ta ba so pe boya nkan ti mi o mo ni ta ba so pe tori pe mi o lori ni mo nlo ohun la nlo lati saudi ni ti egypt o ni lati egypt lele ti wa habatul baraka awon ma npe habatu awon ma npe habatul baraka awon ma npe habatu sauda oil ni this is black seed oil nton o ni black seed oil bi pe bi gba ti an lo mu nkan wa teni kan oriri o ni o this is black seed oil o le nwo yi o mo gbeda ni ti egypt lele bo se wa yi o po ni misra de bi pe se won ri eleyi ni won rele tan ti ku fin pa won awon saudi o rele ti ku fin pa won e fe ah olodun olodun lo feto yi tu won lasiri an fe taja gan an fe taja ni gan olodun ni ka alqur'ani afa alqur'ani check and balance mo check e mo balance e mo ri pe o wrong to wa pe luwa lofin lo ye kan lo gbe won ni alu gogo ah o ye kan lo gbe won ni o to wa pe luwa lofin okay mo ti gbo bi afa wa se so pe o ra pe won ni ka ma block eni yan ko si wahala abi ngba ta nsoro ni jo o ti kan so fun wa pe nkan ta to ni oro ta nso iro la npa o so pe iro ni mo npa o de wa pelu mi for 2 hours as a program 2 hours 30 minutes o ti wo o ti join lati 2 hours lati 30 minutes lo ti wole o de duro ta fi pari program o de nso fun mi pe iro ni mo npa are you a nurse o ndun mo ki le nso yi o won na kan ma gbo ke o be se ngbo yi olodun ba se dada fun afa wa baba afa wa nasir said bẹ́ẹ̀ni alijahiluna famauta kọ́bla mautihimu ẹni tó bá jẹ́ aláìmọ̀ kan alijahilun àwọn aláìmọ̀ kan mauta kọ́bla mauti wọ́n ti kú kó tó di pé kú gangan dé wá pa wọ́n wàlẹ̀ alimuna wa imatu fa ahya ṣùgbọ́n ẹni tó bá kẹ́kọ̀ọ́ kódà tó bá kú gan ó sì máa máa ṣẹmi baba sheikh adam rahimahullahu rahmatan wasa ọlọ́run bá ṣe dáadáa fún ọlọ́run bá falẹ̀kì á mọ̀ gbà wọ́n láyè ẹ wájọ́ tí baba ti pa kódà ẹ o bo se da yigba pe se adam si wa laye omo ta bi loni to ba tin gban nisin yo mo gboro se ka adam lenu wa mi o ti gba call ejo eyin eyan o ku die omo ta nbi yo mo gbo pe se ka adam yo mo mo pe eyan kan je se ka adam tagamada allah bi rahmatihi se ibrahim nias lati yo ti baba yi ti ku gbogbo an ta tun bi gbogbo an tun gbo pe gbogbo an na tun mo gbogbo an tun gbo na tun gbo pe ah se ibrahim nias abi e wo lati e wo e wo nkan wal alimuna wa im baba wa sheikh sheikh ahmad atijani abi baba wa ndasalati e wo nkan gbogbo aye se tun gboruko won wal alimuna wa imatu ahya tan ba ku te ba jeleko to ba tun ku gan awon to ti ko leko yen awon na oruko won ma se kini oruko won ma ma lo sugba alijahiluna mauta ai makan won ti ku ko to pe ku gan de abi ah won gbo mi mo mo won ni won ni gbo mi ke won ni gbo mi won gbo mi dada ah ni gbo ke eyan gbodo je won mo me ti mu mi eyan gbodo je kan se kini eyan gbodo je mo eyin eyan ka dupe fo lohun oba ibi tolohun to wa si gbogbo eyin te wa lo te wa leyin eto yi e ni lole agbara ọlọrun gbogbo àwa tá à ń dúró wípé tó yí ò ní lọlẹ ọlọrun ní jẹ lọlẹ láéláé wọn fẹ ọlọrun ló fètò ìtú wọn láṣìírí intan bá dánwò intan bá dánwò ọkọ àti ìyàwó bá jàánú ilé wọn bá lọ máa fẹjọ ìyàwó bá lọ máa fi àfa àwọn tí ń parọ fáwọn èèyàn kò bá lọ máa fi halẹ mọkọ rẹ ní pẹtọ nílò fẹjọ ẹsùn lágbájá ló kàn mí onídìí ẹyin tá pè mí wọlé ẹ má mi jẹ nídìí ẹ dárúkọ ẹni bọdì nígbà tó bá dárúkọ
Olorun ko se dada fun wa ko sin to fa gboru nkan bayi o ko sin to man daru nkan bayi le in to ba ko se yul ulama bi afa wa amu bi aya se so o se ri gele na niyan ko se yul ulama aga to je aga awon afa to ba ti je pe a lo ri eni to je si pe laysa ahlan li hadha al kursi en ti o ye ka ba ni bi e sugbon gbugbo e na min alamati sa onan nu apere paye ti fe pare na ni iza usnid al amru ila ghairi ahlihi abi gbugbo awon te de nwo yi gbugbo won patapata ruwaibido ni won anabi na juwe won ruwaibido ni won arrajulu tafihu yatakallamu fi amri al am afa tin se wa ti fa won yan to wa nso lori program gbogbo phone ti mo lo app ni gbogbo e laptop mi app ni gbogbo e ku na wo o lo watermelon abi app lo lo ku na wo awon yan si joko ti won gbo e wo li aye e wo nta so aye da e wo nta so slam da se wa si ni ki a joko ti kan kan ma so gbogbo mo e wa yi gbogbo ko dani o le ra e o le ra gbogbo e o le ra e o le ra gbogbo nkan e Kuna wo. Eh ba lo ni se ko ni rodina kismat al jabbari fina. O ri yen gan itumo e gan sin ko itumo yen o tun ni bi an ti se itun gbodo tu laye sin. Rodina kismat al jabbari fina ta man wi ngba kan yen. Ya adupe fo Olorun. In to Olorun se fun wa. Ipe lana ilmun adupe ko Olorun fun wa mo. Ta man so pe wali juhali ma lu. Iro awa gan ti ni owo. A gan ti lowo nsin walil juhali ma lu gane alai mo kan go le rowo mo lowo ta wa yi orin yen ituma e ti change so te ba wa nri awon afa ti won to je pe owo ni o jan le so ododo e yo ta la alqur'ani ku nbe te ba ra awon afa to je pe owo le fe e wa nfo wo tan awon afa ngba tan ri bi tan lo yi ti o ba fe se bricklayer anu yo a pe wole yo wa lo ba leyin afa e ma gbe mi wa sori eto la ilaha illallah Baba muslimi entabihu istaykizu eji asun eji aji iro na npo lowo iro ni won npo lowo ebo oda o gbogbo e to ba wa ni di ebo lasiko ta si wa yi to si wa lowo yi ah o ye ko at least ko da gbogbo an ta ma ni an gbe yepe le an ye kini kan o e mi na nso na ah afa to ba si n gbe yepe kale ni bi to jula de to okan yepe kini ti gbogbo nkan ta to advance ti ba gbogbo nkan yi to je tun teye pe ro kan kale o soro nbe tin ba so pe ko soro nbi nkan ko soro nbe e ma je ki won paro e ma je kan fi rora wa tori e a gbodo dake gbogbo nta ba se gbogbo nta nse ipata eyin le e le wo loni pe a kan a nse ni esan wa nbe lodo olon al fi'lu yabqa zamanan ba'da fa'ilihi wa sahibu al fi'li tahta al ardi madfun gbogbo nta ma baba se ka da mo se le loni on lo nsoro leni gbogbo nta wa se tijani wa sha baba gbogbo awon afa gban gbogbo e lo nsoro loni yi الفعل يبقى الزمان ايش تو باسي او ما وا تو ما جي لو تو جي بي ايوا تو سيسه غان تو باسي ما غان ان تو سي يان ايا سو نيبا اي غوغون تيان باسي اجا ما وي بي اولون سي كيني اولون ابي وا غوغو ادالا اون ايان او ما سو نيغباتي ايان باسي كيني نيغباتي ايان او باسي ما ان تو نسه لي مو جي ري بي تو با جا اون ني وي نا اون ني وي نا او نيغبا كين كان ما دا غوغو ايرو باي ko ma da intan si wahala ko e mo ye ya teyan je nu class ni eyan kan wa de o wa fe ma jeun o wa di e lowo mu sugbon nta lo se wahala ko to ye wa o wa bota o wa so pe kini ibi ta ba wa fade ja fade be ngba na ki joba wa ba da si ba won ba le gba eko inu eko iwe ta won ba le gba ko po nu ope kan ma soro dada ninu iwe be na la wa ta keun na oni gba te ba fe ko ra yin jo te fe jo ma jeun e jo ma jeun yin te ba fe ta black seed oil e lo le larubawa e lo ko be abi te ba de tin ko bi sudan le tin lo ko ni e ma ta la be le te ba de fe polowo en ta e ma fi so pe abatu sauda e ma fi so pe coronavirus te ba ti so be anija e wo ya awon afa tan ti soro lori oro abatu sauda e afa me lo lo ti so ko da baba afa sheik imran elea e beri se mo gbo program tan se abe yin yin o gbo ni se imran elea so pe ka e ma lo abatu sauda baba wa ke o gba gold
Ombo, e je n gbe ti won na jade, e ru gba nle. E je n gbe voice baba ke gba gold jade lori oro Abatu Sauda. Ah, iro ora ke mo ti delete video yen. Eh, Ombo. Ah, Ombo, fa ke mba si ni o. Tori mo video e mo kan se bakan mo kan sare capture ibi ti won ti ibi ti so, mo ti so ni, mo ti pada delete lori phone mi. Mo ti yo. Baba ke gba gold e lo wo video yen wa lori so media movement tan ma ta jo se pro tan gbe program wa yi e lo wo e ma ba nbe baba yen baba na so baba ke gba gold ni to emi o so pe ko lo ma lo Abatu Sauda wo pe ko ma lo pe yo si yo wo coronavirus yo wallahi wa rabbil kaaba walladhi nafsi bi yadihi mo fọlọn bura baba ke gba gold na so wo ni ka lo gbo lohun gbo nle aye ramu ra kokko anobi muomo ni mse yen wa la n so nbi ani ke lo keu e lo keu o wa no tira plan fe ban kan ti mo ko tira kan ti mo kokko kini title kini na tira yen wa nbi bayi na mo ni ninu studio bi bayi na nbo o ro pe sere sere la n so nbi ni bori o pe o nbo ni ba de ti ri mo de fe ran ti oruko e ni o ah at-tariqatu sahla ila qira'ati al-arabiyya ti la nko kokko first ni at-tariqatu sahla ila qira'ati al-arabiyya o wa nbe ma si phone fun le fa awon eyan o ila qira'ati al-arabiyya o wa nu pe illa al-madrasati ayyuha al-walad gba le keu lo alaye n to fe ma se yen ise to da ni sugbon o need keu eh o la awon eyan type si be yen Dr. Abdul Hakim awon na so ma si phone le fa awon yen pe wole eyin eyan to e pa Abatu Sauda le ba mu si e mu si coronavirus e pe wole mu ti si phone le Dr. Abdul Hakim won so tori pe baba wa Sheikh Mikael won wa pelu mi ninu studio lale yi won ma sadua fun wa ti ta ba ti se program ta ba ti fe pa program pelu ogo Olorun won ma ba soro won de ma won ma sadua fun wa insha Allah baba wa muqaddam Mukaddam Mikael Badruddin hafizahullah warahu awon ni won je baba Mukaddam General fun ijo Ansarul Wara Islamic Society of Nigeria won wa ninu ile agbara pelu mi inshallah ta ba ti gba call awon ti won fe pe wole won ma ba wa soro now gugu ta ba fe pe wole a le pe wole nsin gbo yin te n pe late kan yen e ma binu ti ya ba deliver message ta kan dede gbe call awon yen gan wo pe ewo le yin tun danwo yi now. This is my first caller. Assalamu alaikum wa rahmatullahi. Ya ma fi pari oro yin mi fe ke daruko anybody ko se ni ti o ko se ni toro oye baba wa se ngo. Now. Oya mo ngo yin sir. Ah abi gbe no ko ewo de ti ba so no. Mashallah. So no ko ya ke si ni apa ni ti da so re. Ko ko de so no de ka ko so de ni ni ba ni. Eje hold on baba wa hold on afa ti won to type message le kan yen mashallah o to ro wa nbi o to ni be se so yen bo se ri gele niyan be so yen bo se ri gele niyan mi so ta anybody o mi so ta afa kankan sugbon n to ko wa jo ni pe e ma je a se mistake n tin ba ri ko ba fe je di error mashallah ye a n go yin Kini mo sosa Ben ni meji lo ma correct ninu n ton so na o ba ke tura o ko ti ma ma mu ra o ko ba ke tura o
Mashallah, eshon baba wa jazakumullahu khairan olorun ba san yin lesson tori awon ti won tun ku ti won tun fe pe wole olorun ba mi san yin lesson daada eshon jazakumullahu khairan tori pe a si ma wa ni alejo ti won ma sadua fun wa pelu ogo olorun lori gbogbo nti o tun wa nle iko olorun ngba to je pe adua na ni ida mu'mini o ma de fi ma lo iseju bi melo lati le daruko gbogbo ati adawo fun sara ta so pe lori lasiko to le ti nkan tawon eyan ti won wa iranlowo yi gbogbo ta wa na se ni toro kobo ma daruko gbogbo wa so kaluku wa en ti ba ti daruko ke ti mo pe mo ri ala ti yin niyan so eni ti o ba ti ri oruko e nbe boya ko pe bank e boya owo eyan o ti wole niyan pelu ogo olohun ise na de ti bere wallahi lazim olohun kan se baba wa ni ejo eudon lori kolu olohun kan se baba wa leni ti o ki se kari mi baba o raye ya fun yan se mo ala fe boyan lasiri atun gbe camera si atun ya zun gbe sori facebook se ba siri la fe bo igba ta to wa gbe sori facebook ta to wa bo lasiri ni ta ti to asiri re pa gbe se mo fun baba wa o raye gbogbo oru yen mo fe koda mo wa emi gan na tun ranse awon kan kokan lana mo ji se fe lomi bayi la ilaha illallah muhammadur rasulullah elomi fe le bu ekun pe ohun na se mo in teyin oro teyin ore ti tele kin tun wa gbe camera si ru eni be kin tun ya kin tun gbe sita fa awon aye assalamu alaikum wa rahmatullah Salam alaikum lati South Africa. Wa alaikum salam wa rahmatullah. En lesa o. Ebe ni mo pe njo eti mo pe re nipa apa se baba ya wo ya wo so. Okay. Naam. Okay. Let's go on time. Ibe ala ko si ko. Ko so ra ko si. Mo ni di clarification lori oro yen. Se mo di ti mo fi so be. Ijo te pe wole yi ni enikan pe mi lenikan so fun mi pe ngba te pe tan won le lo pe sibi ti won tin paro fa awon eyan pe e ti lo e pe sibe abi e pe sibe be niyan se so fun mi eniyan de lohun wo ni live ohun ton ga lo so fun mi pe alabosi la awon eyan o pe ibere te te niyan bere won tori olohun bere won le ti lo pe sibi ton tin paro fa awon eyan pe e ti pe mi wole nsin iro in ti mo so yen yes or no se pe sohun pada abi e pe sohun ti tolohun nta la amuru eh tori olohun bere so mashallah se ri nkan wo eyin eyan se roju aye tolohun ba nkun yan lori nteyan ba nse nteyan ma fin mo lele ngba te pe mi lori nti oye yin e wa lo pe sohun pada pe e ti lo bere lowo e won expect kin so pe iru afa be kan lo ge lori ma se so be se mo npa sharia ni kin ma dajo sharia ti mi mo afa ti yin lo good ni gbogbo aspect gbogbo bere lo mo ewo e ma pe mi mo o lati South Africa e ma pe mi mo o e ma pe mi mo o e fe gberu jo wole e fe pump virus wole ni o mi gba o e fe pump virus e pe mi fun nkan e wa lo pe sibo mi se bi nti o ba ye eyan se eyan a bere kari kakiri e ti bere lo mi o ti fun yin lesi e kokko ni suru na e wa lo pe sibo mi yari nkan be eyin eyan se ti ri Say you know. Aha, Alhaji Ismail. Alan wa salam. Wa alaikum assalam wa rahmatullah. Alhaji Ismail, alan wa salam. Ah, ekweto. Eto ni baba. Adura yo ma gba. Amen. Iwaju le ma lo. Amen. Alhamdulillah. Adupe bolo. Alhamdulillah. Ope ti mo duro na ni pe sey gbogbo awon eto ta yi se. Na. Akoko ti pe Olorun pe ko si kodiya kan ati topic kan te gbe wa sitari. To je pe te awon aba to je oni mimo gangan yato si opono. Ti won ba gbo topic yen wa ti mo pe oro lenu yi so. Masha Allah, e ma se won. Ti opono yen to gbe ba sitari dawo pe in to
Ben.
Masha'Allah, ẹ ṣeun. Everybody mọ yẹn tẹ́lẹ̀, aláwa la máa kọ yín ní ìmọ̀. Ẹ fi wọ́n lè á bí wọ́n. Àwọn ọ̀lá máa kọ wọn ní ìmọ̀ láti bí báyìí. Àwọn ọ̀dọ́ àbá pé ẹnìkan wà máa pè ní kíní kan. Àwọn òpònú àwọn aláìmọ̀ kan náà máa pè ẹ ní bọ́kí òkan lẹ́nu wọn báyìí. Bẹ́ẹ̀ ni bàbá. Ná máa ń pè wọ́n. Ẹ jà kí èsì ìdókòkò ọ̀rọ̀ kò wá ní àbúrò yìí mọ́ a fẹ́ rí padà pé bó ló ẹ̀ ń dè sí. Masha'Allah. Ẹ lọ ṣe fídíò àfa wa kíní ìdẹ́gbẹ́ orúkọ àfa àyẹ̀wò alẹ́ kan ó dà kẹ́ Mustapha. Ẹ lọ ṣe fídíò tẹ bá ti ṣe fídíò Masha'Allah tí wọ́n bá ti gbọ́ màá èmi náà máa fèsì lórí ẹ̀. So ìyẹn bẹ́ẹ̀ then ìtí àfa wa dárúkọ lẹ́ẹ̀kan yẹn. Ìtí àfa wa sọ nípa ọ̀rọ̀ Kùránì tí àbúrò ìmọ̀ tuntun kútu yẹn. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ o. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ bó tẹ̀ já sí wípé mi ò gbá nǹkan mi gba kan o pẹ̀lú ògo ọlọ́run mo dẹ̀ tún máa ṣiṣẹ́ lórí ẹ̀ but ó depend lórí tábúrò ìmọ̀ náà bá fẹ́ tán bá láwọn fẹ́ máa ṣe àwọn ìbàjẹ́ ti jà ní àìbàjẹ́ kínní màá mo wò pé ńgbà tó yẹ pé àwọn náà ti ṣe jẹ́jẹ́ yẹn náà dẹ̀ ni mo fẹ́ òun ló fà á tí mo fi pause lórí ẹ̀ bóyá mọ̀ tí wọ́n jáde yìí táwọn náà bá tún wá ní ìbàjẹ́ ti jà ní part 1-30 tọ̀ bóyá àwọn náà sọ̀rọ̀ pa Kùránì táwọn náà bàjẹ́. Salamu alaykum wa rahmatullah. Àwa nìyẹn sá o. Bàtà tẹ̀lé ń kó imú ọ̀pẹ láti dìgbà ẹgbẹ́ rẹ̀. Ok, ẹ̀ lẹ́sà. Ẹ kọjá mẹ́ta. Àwa nìyẹn sá. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àdúpẹ́. Àwa nìyẹn sá o. Ẹ bá tí o máa pẹ̀lú yín. Ẹ mi ní ṣe lọ. Mo ń fọ́ lóko ọgá mi wọn, ó kàn jẹ́ pé mi ò tó mo ń fẹ̀ sórí ètò. Mo gbọ́ ọ̀kan kan sí tí ẹni tó pè tán sí ìkọ́là àfa ẹ̀mí orúkọ wọn. Tó pè tán sí bí Alhaji Ismail bẹ́ẹ̀ni. Wọ́n sọ̀rọ̀ kan lórí ọmẹ́ṣẹ̀ lórí Kùránì bí ẹgbẹ́ wa ń gbà ẹ̀ Kùránì àbúrò ìmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni. Ìgbìmọ̀ ń bọ́ pé lórí ẹbí mi mo fẹ́ náà bá búra ẹni ẹ̀kọ́ orúkọ kan pọ̀ jù lọ ni. Wá kí ló ṣẹlẹ̀? Ṣé ibi jẹ́ nǹkan ló jẹ́ ká ń ṣe lébi sàn náà tí mo fẹ́ ti lórí ẹ̀ mọ́? Ṣé kọ́ṣọ́ ti ṣètò lórí ìkọ́ àyẹn ni? Kí ni yìí nǹkan tí ó tọ́ program tẹ̀yìn ṣe jihad lẹ fi ṣe sójà lọ ẹ̀ sí? Ṣùgbọ́n jihad náà wọ́n máa dá lórí Kùránì náà wọ́n gba Kùránì jẹ nìkan ẹ̀ ẹ̀ fẹ́ ní ti ń pa ẹ̀ mọ́. Bí mo fẹ́ ilé ìgbà tí mo lọ sí Amẹ́ríkà láti tí màdúrà ti mi dáwọ́ program yìí àfa ọdún Kùránì wọn sọ pa Kùránì kí àbúrò ẹ̀mọ́ ẹ̀ ṣe mọ wá ẹgbẹ́ kí wọ́n á ṣọ́ pé ṣe máa pèsè ìpógámù yín lè ní ìlú. Ọ̀rẹ́dì àlàyé tó wà lórí ẹ̀ òun náà lẹ́ni tí mò ń ṣe lọ́wọ́ ẹ̀. Ẹ má wọlé. Ẹ má ṣàkóso tó yọ náà. Rárá o rárá. Kò sábòsí ń bẹ̀ bàbá wa. Kò sábòsí ń bẹ̀ sà. Kò tó bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ jẹ́ kó máa yí òkú. Wọ́n fa ìsìlámù jẹ nìyàn ẹ tún wò tẹ ẹ sọ ẹ lórí tọ́pìkì ẹ̀ṣọ́ ọ̀fíìsì tẹ̀wà lórí ẹ̀yìn sí. Ìwọ ni ká máa lo abáṣọ́ fún corona virus. Ṣé kí ni yìí? Wọ́n ọlọ́run máa ṣàṣàánú wa o. Ẹ ṣeun bàbá wa. Ẹ ṣeun bàbá wa. Ẹ ṣeun bàbá wa. Jazakumullah Khairan. Ọlọ́run bá mi sàn yín ní. Ẹ wà very ìkìlórí ọ̀rọ̀ Kùránì yẹn. Masha'Allah. Bí ọmọ kan kó o lẹ̀ ní ìtọ́ bá fẹ́ ṣe wọ́n sọ ìbàdàn bá fẹ́ ṣe. Masha'Allah Jazakumullah Khairan. Ẹ ṣeun bàbá wa ọlọ́run bá mi sàn yín lẹ́sàn. Wọ́n ní ká máa sanitize ọwọ́ wa ní gbogbo ìgbà. Àfa ò ní Kùránì mi ń sanitize o. Torí èmi ò tẹ́lẹ̀ èmi ò sọ pé Abájú Sàdá lèmi á lò nínú àwọn tán ní ká máa ṣe ní o. So mo dẹ̀ sọ fáwọn èèyàn wa as at now náà kò sẹ́ni tó ní kéèyàn máa lo Abájú Sàdá èèyàn lè lò ó bígbà tẹ fín bígbà téèyàn ń ṣe kíni téèyàn ń dáàbò bo ara ni torí Abájú Sàdá ó wà very effective ẹjọ́ ẹ má ṣe ọ̀rọ̀ ànábì gbọ́ o. Salamu alaykum wa rahmatulah. Ẹ lẹ́sà o láti bolẹ́ tí ń pè sà. Láti kúlómi tó ń pè ó pé. Ok mo ń gbọ́ yín sà. Fún ní pé agbègbè lọ́wọ́ ọ̀rọ̀ Kùránì tí àbúrò ìmọ̀ ṣe ni. Bí kò sí ní ọ̀rọ̀ ẹ̀sẹ̀ ìbáyé ìsọ̀lẹ̀ kan
Jazakumullahu khairan baba Olorun ba mi san yin ni esan daada then lori oro awa ti a stand send owo fun owo sara lasiko gba ti o le yi gbogbo nto Olorun ba fun wa ni gbogbo nti Olorun ba fun wa account ododo de awa ta ba ti san ka se sibe a n fi kini a fi n se sara fun awon eyan lasiko ta wa yi ni inta le se fun ra wa ni lori program ta se last money e ma reti pe ijoba e ma ja so pe ijoba du adeti ni gbogbo awon ti awon na se kini tawon yan na se koda eni ti o gbe ti e ti o snap awon yan sori Facebook a mo won eni ti o gbe ti e sori Facebook a mo won tan de se kini tawon na se to the little contribution tawa na ba ni ka se ohun la fin ran tori pe odo awon baba wa awon yan nwa sodo won tan de ba ran lowo wa ka wa na lu medium yi ka fi se account ododo de inu e na la nsan si to tin ba gba ko bi melo nsin ma daruko awon ti won ti ta ri ala ti won so ta ba ti so agbe baba wa wole assalamu alaikum wa rahmatullahi wa barakatuh afa suradin naam ahlan wa sahlan lati abuja ah ahlan wa sahlan bi sheikh ahlan wa sahlan bikum afa ni quran e ku jo meta awa ni yes o e se won ku eto olorun ni sir eto ni o ati ku oro ati yin awa ni yes o Olúwa ta sáyé lẹ́tàn. Amen, inshallah, ya Sheikh. Ọlọ́run ni fi yín sílẹ̀. Amen. Ọ̀tá ò sì ní kápá yín lágbára Ọlọ́run. Amen. Sẹ́rí lórí ọ̀rọ̀ àbọ̀ yìí, màá yẹ́ di pé mo pè yín sìn yín lójọ́ mẹ́ta díẹ̀. Mo ti pè sórí ètò. Masha Allah. So, nínú ọ̀rọ̀ àbọ̀ yìí, wọ́n ti rí ẹ̀ ń bá wa sọ nígbà kan yẹn lórí ọ̀rọ̀ Kùránì ò sí Kùránì. Ọ̀rọ̀ Ọlọ́run la lu Kùránì. Bẹ́ẹ̀ni. Ṣé ń gbọ́ mi bàbá? Àgbọ́yé sà, àgbọ́yé sà. Àgbẹ̀bẹ̀yìn náà ti mọ̀. Ọ̀rọ̀ náà sì ní ìyẹn ò gbọ́dọ̀ yí padà. Pàápàá. Gbogbo ẹni tó bá ti ń yí padà, dájúṣá karú ẹni bẹ́ẹ̀ yẹn, ó ń fọwọ́ fàgbé ní Ọlọ́run, ó sì ti gbé alábòsí. Masha Allah. So, lórí ọ̀rọ̀ àbúrò yìí máa ti ẹ̀ sọ yẹn bí mo ṣe gbọ́ tí Aláàjì kan pè ń sìn, èmi náà wá òótọ́ ọ̀rọ̀ yìí, ó ṣe kókó lóòótọ́ òótọ́ ni. So ẹ dákun ẹ bá wa yẹn nàná lórí ọ̀rọ̀ yẹn torí pé kéèyàn ó gbọ́dọ̀ tú bá o. Tí ò bá tú bá àbòsí nìyẹn. Ó ṣe ní oṣù. Ó ní òjẹ́ ń pè yín láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Ẹ rí i pé mò ń rìn má pè sórí ètò yín gbà kan. Ṣùgbọ́n wá wò pé àbí wọ́n ti lọ bribe o. Bribe mi bribe kan àwọn yẹn gbé àwọn yẹn nípa ẹbí bribe ẹbí ṣé èmi wà nù àwọn tí ilẹ̀ ń jọ lójú ni. Ẹ ṣeun bàbá wa jazakumullahu khairan láti Abuja Ọlọ́run bá mi san ilẹ̀ san dáadáa jazakumullahu khairan èmi wà nínú ṣémi ok ẹ bá wọrí pẹ̀lú ògùn Ọlọ́run a sì máa tún tọ́pìkì yẹn rèsì jáde láti kọ́tọ́rù kọ́ yẹn ti court láti kọ́tọ́rù. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wá gbogbo àwa tí tá a bá ti dá sí káwa náà ká dá sí ká há àwọn nǹkan yìí fáwọn tí ó kù díẹ̀ káàtó fún lásìkò tá a wà yìí sáré ọ̀rọ̀ ìlà magfira tí ń ẹ̀rọ bìkan gbogbo ẹ̀ ká fi ṣalápá ń tètè ká fi tọrọ àforíjìn ká fi wá àforíjìn ká fi wá àánú lọ́dọ̀ Ọlọ́run ọba ni kọ́lọ́run kó ṣe kíni kọ́lọ́run ẹ jẹ́ kí n gbé kó àfáwà jíde bá lò láti kọ́tọ́. Salamaleikum warahmatullahi. Salamaleikum. Mo ń gbọ́ yín sá o. Ok. Náà mo ń gbọ́ yín sá.
Allah akbar e odo lati Germany ami Masha Allah. Ah, ni se pelu yen. E seun baba wa. Jazakumullahu khairan. Amen insha Allah. E seun baba wa lati Amen lati Qatar. Jazakumullahu khairan. Okay, lati Germany ola pe mo ti hold won don. E je kin gboro won. Assalamu alaikum wa rahmatullahi. Wa alaikum assalam wa rahmatullahi. Eh lesa o. Ibrahim Salahuddin go so lati Germany. Masha Allah. Go ahead sir. Awa ni esa Olorun ni. Oho Olorun asanu wa nipa mo fe ku oro ti awon enikini enikiti so nipa Al-Qur'an ti eni etu ejo e ba sise lori e. All right sir. O wa very important because Al-Qur'an kalamullah ni oro Olorun wa ni. Beni. Je tin wa san. Beni. So ko fi oro eyin. So e ba wa sise lori e dada ejo to lodo. Number 2 ni pe ni ano Dr. Eleton se program lana. Moni doctor lesson na so be pa le lo fun corona abi o so be pe won le lo fun corona je to so ko lo ma pa ru fun pe ko lo fun corona yen pelu oyin o fe se awon eyan le se ni o won da won ni eni ta won treat fun corona lo lo ba yi be ko se pe awon ni awon ko ta won lo fun pomo apa to so dan ni masha allah se ri pe e wo ba yi gboro yen kale pomo e de ri pe nti gbogbo won na so lori eto yi ni pe ki se pe ohun nikan la ni ko lo ma lu fun yin eni to so ko lo ma lu pelu yin o fe se awon eyan le se ni o ki ona sandi mo da so ko gba awon afalu quran na to soro apa to sada wo ko nde ma apa to sada ni to to nsi to e wo olodun je o da fun yin tapin ta awon eyan ti na ni pe ko ma eni to ja ti o ni evidence to le prove fun pe ohun ti fi treat eyan ori o mashallah to wa jade ni ka awon eyan lo ma lu mo ni afa ni kura akawa afa mi na awa afa la mo to jade to soro na ko kon de ma ba to ta ola ba mi san ilesan olori pelu nte se yen afa wa so pe awon na wa so fin pe afa olukura ni eyan dada ni sawo e dada e tu koko ki awon pa kon to paro ko ma awon afa ni kura be ni bolon bolon se ran bolon ni awa na ko jazakumullah khairan e ni ma pada se abulu ba lo jazakumullah khairan okay ma tu ma ni eyin to nipa oro ti mo pe yin fun gba kan. Okay, okay, no problem, sir. No problem, sir. All right, sir. I just can say lo time we go out here. Send the wallet. Kali ba mako yari alati wa. Olorun ko ba san ile san dada tin ba ti ka oruko yi tan ma gbe baba mu ka da mu wole ki won se adua fun wa awa na ti abade se fe san wa ka wa na ka ka se madina tu roji mi ni so yi ti awon eyan san wole mori alati ti yin na olorun ba san ile san madina tu roji na fi san wo yen wole shina hasan wahab mori zikru aziz adewale mori Salami titi layo Ashabi mori Anima Shaun Jamiu mori Rahim Kamali Tunde mori Adesina Balkis mori M eni kan fi M banking na fi sanwo M banking la fi san das mobile banking but Sky Bank leni elo na fi transfer owo yen so Rauf Kazim mori eni kan lo word remit mori motima awon to wa momo eni afa wa Adeyemi Adeyemi Yusuf mori alati yin belo muinat mori shadia adegoke shadia ajoke latifu mori olatunji kodir mori adejumo fola shade mori basiratu oluwa seun mori jima dauda mori enikan send lati from sa la won fi se transfer fi won from transfer name won from sa na fi se den saidi olaya mori kenide hasan adeyemi mori
enikan lo dawa fun transfer en to transfer wo dawa na fi se then enikan lo pay stack enikan pay owo wole through pay stack then ta alaji tajudin tamola mori then afawa yakub shuaib mori yan na jazakumullahu khairan so awon mi na wa san owo kan to je pe iyan o ti e ni transfer kini ti jazakumullahu khairan olorun ko ba san wale san bo meji pere na ni eni to transfer ti o ni oruko so olorun ko ba gugu e ni sara gugu ti a fi sun olorun ko ba fi mu be olorun ko se dada fun wa alekun dada olorun ko se fun wa ta ba re ni to na si fe to na ba ji fe san account number ta wo loju screen yi o ni a ma san si lati le fi se anfani fun awon ti o ku die ka to fun ni wakati owo ti a wa yi olorun ko ba se dada fun baba wa asheka abdurashid adewumi jamiu agbara omi laarin seju kan a gbe a baba wa al muqaddam ti won ma se adua fun wa olorun ko ba san won ni esan dada ma gbe baba wole laarin iseju kan sisin ma gbe baba wole baba wa won ti wa ninu ile agbara pelu wa esun na an baba wa ni won ma se adua fun wa won kan ba wa soro ranpe won a de se kini won a se adua fun wa insha Allah iru kini ti mo display yi eni to ba ni ru e to ba fe advert ba fe se advertise number to wa nsale yen ti mo ko for advert placement am afford we sa won ti awon admin wa lati le je ka mo agbodo ma se kini atarabi na a ma ranra wa lowo ka de ma so to pelu awon ti won ba nba wa da owo po ile to wa nle bi adanwo yi agbodo se kini kolon ko ba wa ka ti lo na kolon ti ba wa yanju e kemi wa bale na on lo je ko lo fi je pe adua on lo je wa ni on lo je wa logun o ki baba wa baba fadilatul muqaddam baba muqaddam mikail badruddin pe won ka bo si aarin wa ahlan wa salam bikum bo ye ke ba wa salama si awon arale إن الحمد لله تعالى نعمده ونشكره ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فهو المهتدي ومن يضلل فلا هادي له أدوكو فمو لون الحمد لله أبا عليك يولا أبا أكبر أبا تيو نيا فيكم أبا تيو نيا فيكم أبا سيوو فعلوا لما يريدوا ala ma yuridu olorun oba ni jebe olorun oba eyi ti o se fun wa ni agbaye yi a ma be ni olorun da kuma sa ba ni dawo eduro amen oba ni ka ku amen awa ki gbogbo muslimi lokunrin ati ni obirin pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh baba ati en wo pelu afa oni qurani ni ile agbara awon baba wa samaha to sheikh el karim sheikh mikail badruddin awon ni won je mukaddamu agba fun ijo ansoru liwara islamic society of nigeria labe babawa sheikh abdurashid adewumi jamiu agbara omi olorun ko ba se dada fun baba olorun ko ba se baba pele pele awon ni won je babawa awon ni won je mukaddamu agba fun ijo ansoru liwara to baba e fe ke ba wa soro laarin iseju ranpe ki a si se adua gege bi e ti ma n se ke ba wa se adua lori adanwo to wa n ta yi ka se adua ke ba wa se adua kolon ba wa se ni kolon ba wa se ni o to ge to bismillah baba to mo koko ki eni ti kiki to si awon ti kiki ye awon ti won fun wa ni imo ti won fi imo nu wa ti won fi n ta ma je ati n ta je ti won fi ko wa mashallah pataki julo baba wa fadilatu sheikh maulana baba wa abdul rashid adewumi agbara omi hafizahullah adamallahu hayatahu wa sana lo akiba amen olorun je ki emi won gun wala nabi muhammad oluwa ran won se loto olorun ran elomi ni se sugbon ko ni ri seyan je allah olorun baba adewumi alagbara omi hafizahullah olorun tun wa kun won beyan se dise na won den jese yen masha allah pelu owo pelu mo tolorun oba fun won ati gbogbo agbara to lu wa fun won nba wa alagbara mi fi dise na zaballah hayat on koyan ni kewu won se wo san fun yan won tun fun yan ni idanileko masha allah idi ti kiki fi to koko to si won na niyan leyin gba ta ki olorun ta ki anabi muhammad sallallahu alaihi wasallam awon afa wa na lu kan olorun dakun je mi baba wa alagbara mi ogun amen olorun ba dakun
gbogbo nkan won ni won ni mi olomo fo ba je ko gbogbo nkan ni won amen wala nabi wa muhammad sallallahu ataye won ataye won olon da ko ma da won la mo zanna mazaya zarfihi bilubusi khawfi rabbihi ina atayna bismillahir rahmanir rahim inna atayna kal kausar fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar bakana la ki gbogbo agbaye pe aku popo sisin aku roju aku bi olohun oba se se wa adekun ti oluwa ta si alagbara ta yan be yan ba lohun ni yan ko si nkan ti a fe se olohun oba ti so ninu al-qur'an oni bada listi'azat wal basmala mashallah oluwa ni wala na oluwa na kun bi she imina li khawfi wal juhi wa naqsi min al hamwali wal anfusi wath thamarati oluwa ni baba shiri sobiri olohun ni awon olohun a ma dan yin wo gbogbo apata olohun ba pe oye ni kankan si oluwa ni a ma dan yin wo lawon asiko kankan lawon igba kankan bi sheyin mina de khawfi iberu iberu o gbaye kan ri pe o ti ni awon asiko kan pe ko lu ku la wa nu yoto mi ta wa ninu gbadun ta ti eran ti ati eran ti pe bayan kankan le sele mo to le mi aye titi olohun gbe bi se se de niyan olohun gbe bi se se de niyan olohun gbe bi se se de niyan wali juwi ebi o tele la ilaha illallah ebi o tele ni isin opolopo o ki gbe eni to kan lo mo elemi le ma so pe emi wa awon mo ti je be o awon 90% lo mo kini yen lara 10% yo kun ni o mo lara abele ta se pe eni ti o mo lara die ni olohun la mo dan iwa dan wo ni wa naxi mina de amwali a je ki economic yin o fall gbogbo agbaye nisin economic fall o fall gege bi lori to wa nta yi wa la anfusi adawo ta ba mu bayin o le la emi lo olohun lo so be emi le tele ewo ya oyan ti won ti ku kaakiri ni europe la america ni asia ati la africa wa nbi olohun ba ni yo ma sere wa samaroti awon kan iso yin nigba mi alubare ba fero si o wonu ile aye yo ma gba emi yo ma da yiri toribo oluwa ni to ba ti ri be fa ba shiri so biri eni suru sile ejo ko sile e ma jade sita bawo alase wa pa se pe ka joko sile lori nkan to ba sele abi lori pe atunse to le mu alafia balu ko sile ife nbe ko se wo nbe so ko lo ba dakun ko ma ba ko ma sa ba le dawo re duro amen ko ba ne ka kuro nle amen wala anabi wa muhammad sallallahu alaihi wasallam wala hawla wala quwwata illa billahi aliyyin azim alquran ni yawma yafiru limari'u ojo kan bo to ma ni yo ma sa ni akhihi o ma yo ma sa fo ma ya eh iru as ko lo sele yi la ilaha illallah bo ti e ja si pe owe ni alquran pa ojo ojo gbende alkiyama o la alquran so sugbon ma sadu le akhirat fi dunya olohun ma mu awon point wa ni le aye ti alkiyama te n ba n doubt abe n ba n ro pe abi yo sele yo abi ko ni sele ele ti mo mu ba yin lasiko yi lẹ́fún ma yí pé ní yọ́mọ̀ yàfẹ́rù lè máa rí omi ní àhíhì tọ́mọ̀ ni yóò máa sá fún ọmọ ìyá rẹ̀ wà ummihi wàhá bíhì ọmọ ni yóò máa sá fún ìyá rẹ̀ yóò máa sá fún bàbá rẹ̀ wà sọ ìbátìhì wà bá níhì ọmọ ni yóò máa sá fún olólùfẹ́ ọmọ sá fún olólùfẹ́ ló ṣẹlẹ̀ yìí bọ́ba mo ọ̀rẹ́ mi kan ṣe pé lánàá bá a bá ti rira lókèrè á dì mọ́ra wa á bọ̀ra wa lọ́wọ́ ló bá rira lánàá ba ka kawara te fura wa mi la ilaha illallah si ni nawo o nawo si mi o ni a o ni mo kada nawo si mi iwo nawo si mi emi o trust e won o trust mi la ilaha illallah boya kuro nbe lara re boya ku si lara re iyan ni pe ka rin ka po yi yeni yeni tele ise lasiko yi o la ilaha illallah ka rin ka po yi yeni ise lasiko yi o ah o le o lasiko yi le oro na so latara de eleyi olohun ti pa gbogbo keyan lowo sinu alquran sugbọn wa ma ya akilu ha wa ma ya alamu ha illa li akilun onilaka enikan ni oye onilaka enikan lo le ye pe n tọlọwọ ba so ninu sinu alquran nipa ọrọ alkiyama aye nbi lati kọkọ mọ ri ko to wa dijọ naa lọhun so latara di eleyi kọlọwọ ba dakun ko ma sa ba le dawo e duro amen so eleyi to tun tẹle
ikilo fun awon omo ya wa omo ya wa na la le pe ti won fe da mata si awon eyan ro nipa black seed nipa black seed iza la mata stati inafu al insan fala taduhu abi wa in lam tastati wa in lam tastati fa fala tazunu to ba lagbara lati le ko idunu bo mo niyan won tun ba won ninu je ba won ninu je to ba lagbara ti sanfani fun won mo ko nira ba won inira nile ta fe lele to fe ko ba won yi black seed din sise daada koda mo lo fun yan eniyan ni yawo won wo lo ti tasiko to yen ko bimo gbo mi asiko ti doctor fun won ti to o ti le ojo ti pe o ti le o wa pe mi ojo kini ojo keji ojo keta ojo kewa o ti lo bi osu kan ara yawo si bale ara yawo lele mo ara ni yawo e lo ba pe ki lo le se mo ni abato sadao mo ni lo mu o na mo ni ko lo ra mo ni ko se mo ni wa laita le to ba se fun yawo re mu pelu oko olorun afa bo se fun yawo e ko ju 2 hours 3 hours lo omo mu yawo e no si bimo Allah akbar kabir so abato sadao si se dada sugba eleyi to sele yi dead ni ku ni ina sam ti ta na bi bi iku ni samu yen Allah virus e ma wo phone ti phone ba ko fe e pe corona virus ni mo pe mo so pe corona disease abe gbo mi agbo yi so corona ailment virus ni ti laptop ba ko virus aye laptop yen ba je ni yen afi ki won format e o be na ni ero alagbe ka ta n gbe ka kiri yi ti kan pari o njo ni phone to wa lowo mi yi app ni gege bi te so en app ni iPhone kini kan na phone ni kan kan ti oju nta ma kekeke ta bi sere ti won fi sere lo ti elomi ora ti o baje ti o tun ra ni bi jo keta lo wa di nta ta wa bere si ni mura kan kan nkan aye lasan won aye ti o baye lo won aye ti o baye lo laptop mi iye bayi ni mo ra kan fe pa npe kan wa lati bi kan mo ni kan ma ti gbe wa mo ni mo ni kan tin lo wa si na gbogbo phone ah won se wa si gbogbo phone mi kan kan gbogbo eyen alquran ni pe o ni alquran ni ninu alquran o ni gbogbo eleyi kan ma sale le gezi a jabal kufar na batu fun mo ya hijo won lo da eyun o da gege bi ojo to su tinu agbe wa ndun pe ah ojo ti ojo ro si ewe ko mi ojo ro se ti mo gbe ngba to jo ba ro se nko ngba to ba ya to ba ko gbe se nko sun mo ya yiju yo tun gbe na ni so gbogbo to ku lowo to n ra kankan kan yo tun pada di old na ni to mo ti kan ba ko virus nbe lasan aye phone yen baje ni aye gbogbo e baje ni yen ka ma da wa ta gbe dani o ni ka ma se ba se pe yan soju ona olohun ba se so fa won eyan pe to nba yi lo to nba yi ni o to gbogbo nkan de lo ni sloop da wa se gbo mi agbo ye baba olorun fi ma awon kan ju awon kan lo mashallah gbo yin nisin alfa oni qur'an bi se pe mo loju yin olorun fun yin ni agbe kale oro wadi ole kelan ba se gbe oro kale ba se salaye oro koda ti won ba call eni ti virus nbe lopolo re to ba call oni be se don ton lohun nti ona so ko ya ko si lo eyin o lo si eyin oni ruju yi eyin oni kini kan ni e farabale da oni ton lohun ni ten ton wo ba ti be bu emi mo mo yin e ni bu e de ni se pe fun yan lai so ojo ton ebudi epe ni ti won fi pari program in I remember la lo ke la gbe dani aina le ma faro ni mo la nlo mo la nlo ta roko so latara di eleyi gbogbo ni wa si pata gbogbo awon ti won ta lan se dawa e je ka lo fi kewukun mashallah ka lo fi mokun gbogbo kan laye bile ilimi ni la bi togi bi se pelu wa togi ba toki gidi ni mi mo se wa yi toki to buru tan ni mi toki to gbona ni mi olorun si ni gbogbo toki pata do gbe ni ale ke omo wo tele firi awon na wonu na ni la ila illallah gbogbo ni toki pata tori eni tolorun papa fi toki royin firi awon na ni olorun ni iwo musa izi abila firi awon inna hu toga iba musa ti ya firi awon ti ya toki iwo musa lo ba sugba to ba wa fe soro fun makula lawu qawla layyina farabale ba soro ni eyi ni oyi opolopo eyi ni oyi awon tan lawon gbe dawa dani won ma pariwo won ma se pe lori dawa eleyi ko ye ko ri be ko ye ko si ninu dawa so atara di eleyi pelu ogo olohun olohun ba lanu julo yo ba ni dun gbogbo agbaye yo ba yo dun wa ninu nto luwa mu wa yi ami wo ni
adawo ni olorun ba ni yo ba ni kapuro wala nabi muhammad sallallahu alaihi wasallam la hawla wala quwwata illa billahi aliyil azim jazakumullahu khairan to la ni seju kan sin baba wa won atoro adua fun wa gbo bi ti awa na ba wa ka tewo adua wa adua lo le se nti o wa nle yi olodun dakun ko gba adua wa gbo ti e ba tun se fun wa kun yi ta tin se kun yi ti baba wa se abdurrashid adeu mi agbaro mi ti won ti se fun wa olodun ko ba wa olodun ko ba gba gbogbo e papo mr gabriel is like si pelu wa lori program ni ijeta and I'm sure you are going to participate in the ongoing feasibility like ti a n tan se I'm very sure of that so because all possible just say pe wa we ati pe si lori program pelu wa ni Saturday yen so kolon ko ko ba ko se dada fe ni kokan wa ati awa na ti abaku ta wa na ba fe ta wa na ba tun fe da si nti sara ti a nse ni time ti nkan to se die fun opolopo awon eyan opolopo awon eyan yi awon eyan na de ti dide kaluku na ni won tin try lati assist awon eyan because we don't want to depend on government and I display some items being shared by our government for people kan ma share rice ready rica meji fun family of 7 family of 8 ba na ife se rice rica marun fun odidi street kan so eyin na wo nkan so that's why we are doing this I'm shaking it lati le fi relief opolopo awe eyan olodun ko se ko san wa lesson ko to di pe baba ma soro je kin tori pe ta ba ti adua fun wa we are going to end the program so let me see who is calling this is from United Kingdom assalamu alaikum wa rahmatullahi wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh apo kuranu eh let's go alaikum wa salam baba wa khalifa sulaiman lati United Kingdom allah akbar let's go Eku biyado. Olorun ni sa o. Aba lowo yin na ni. Mo ti awon makadam ko won ku so Olorun. Hayakumullah. Olorun sa awon kan won se fi ko won ku se nko ti ti ba so Olorun atola nabi atola shikapula shida a baba. Atola yin na lodo Olorun. Ade kiye ni o gbono ko eku biyati. Olorun jo re. Amen. Sodo ko le san tori anabi gangan anabi ne ti won pe ni e bo kekere ni ariya o emi ti mo ba yin soro yi
Tori gbogbo e pata instrument Olorun ni e to ba wulo le ran
Ọlọrun ba dakun ba dawo e duro. Amen. Oluwa ba wa dawo e duro. Amen. Oluwa ba wa dawo e duro. Alahumma ya wali aliwaba. Amen. Wa ya kashfa libala. Amen. Wa ya dafi alibala. Amen. Isrifu anna liwaba. Amen. Ija isayidi liwara. Amen. Alahumma ya wali aliwaba. Amen. Wa ya kashfa libala. Amen. Wa ya dafi alibala. Amen. Isrifu anna liwaba. Amen. Alahumma inni a'udhu bika min alibaros. Amen. Wal juzal wal junun. Amen. Wa min sayyi'il asqar. Amen. Alahumma anta salam. Amen. Wa minka السلام وإليك يرجي السلام فحيينا ربنا بالسلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام اللهم ربنا أكشف عنا لأذابا إنا مؤمنون اللهم ربنا أكشف عنا لأذابا إنا مؤمنون اللهم ربنا أكشف عنا لأذابا إنا مؤمنون لا إله إلا ولا قوة إلا بالله العلي العظيم جزاكم الله خيرا نبا اللهم كبار سيني ẹ̀sán dáadáa gbogbo ìbéèrè tí yín náà ọlọ́run kí ó bá fi lè yín lọ́wọ́ ọlọ́run wọlá pé ẹ fi àsìkò yín lẹ̀ ni ẹ fi wá sí ṣúdíò láti lè wá ṣàdúà fún àwa mùsùlùmí ọlọ́run dákun ìbéèrè tí yín náà ọlọ́run kó bá fi lè yín lọ́wọ́ láhàúlá wàlà kò wáta ilà bìláhì. Níbi ìṣẹ́jú méjì díẹ̀ kí gbogbo àwa fi wá sí wa ẹjọ́ bàbá Adéwùmí alágbára omi wọ́n ti ṣe àdúà yẹn náà ní ìjẹta tí wọ́n wá sí orí program. Ẹlápẹ́bá ni Kaina àti Nákan fún àfáwà Sọ́ìbùlì Kùràhán Alhaji Lukman Adébáyọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín wọ́n ní mo rúpọ̀ Alhaji Lukman Adébáyọ̀ àwọn ti ṣe nǹkan kù nìyẹn ẹ̀ ń tí ń gbé síbẹ̀ fúnra rẹ̀ oníkùràn ọlọ́run dákun mọ́jọ́ mọ̀ nira ọlọ́run mọ́jọ́ ọjà ha ọlọ́run mọ́jọ́ ọjà kú ọlọ́run mọ́jọ́ ọsọ́ kú mọ́jọ́ kó rí ha wọ́n ní ká kí ọmọ nìyẹn ọkùnrin tí bá ti sun rárá fọkùnrin aláyàkọ̀ṣẹ́ ní ṣe iṣẹ́ ńlá ní ṣe tí bá ń tọ́ yẹn sọ́nà pé báyìí ni ẹ rìn báyìí ni ẹ mọ̀ rìn àkọ̀ṣẹ́ ní ṣe tí wọ́n bá rán ọ pé báyìí ni ọ ṣe tó bá ṣe bẹ́ẹ̀ kọ́ so ká kí ẹ bá ní kí àfáwà Lukman oní Quran ọlọ́run dákun gbogbo àdúrà táwọn èèyàn ń ṣe fún ọ ọlọ́mọṣáájú orí bẹ́ẹ̀ apádà sí ọlọ́mọjì ọba ọláìlẹ́ ọlọ́ anabi muhammad gbogbo fi wá sọ ẹ̀bá ni kaina àti náà fàáfàá lukman oní Quran bẹ́sùmọ́lá wọ́n ládùá yẹn mọ yàrá gbà ọlọ́run dákun mọ́sá gbàdúrà wa ìwà kó gbàdúrà wa gbogbo tá a ṣe láàárọ̀ tá a ṣe lọ́sàn-án tá a ṣe lálẹ́ èyí tí wọ́n ń ṣe fún wa èyí tá a ń ṣe fúnra wa èyí táwa náà ń ṣe fún yàn ọlọ́run di orí bẹ́ẹ̀ bismillahirrahmanirrahim atoyina kalkausar fasalli li rabbika wa nahar inna shani'aka huwa al-abtar to salamu alaikum wa rahmatullahi wa barakatuh ẹ bàbá wa wọn máa dágbére fún wa insha allah nígbà tí a tún ní àǹfààní láti lè láti pàdé wọn inshallah lastly kó tó di pé mo máa kúrò ní kó tó di pé a máa parí program ẹjọ bàbá wa sheikh labib bàbá sheikh labib wọn ní kí n jẹ kí àwọn èèyàn mọ wípé ẹnìkan wà tó ń lo fake profile àwọn tó fi ń attend sí àwọn èèyàn ẹdàkùn ẹ tẹ́tí jẹmọ tó yọ wá dàbí pé àbáwa làbíbù àṣẹyìn náà ń lu 419 àṣẹyìn lu àwọn èèyàn ń jìbìtì àwọn kọ́ ni wọ́n ń lò ó this is the profile profile yẹn ni wọ́n lẹ́ni yìí ń fi bá àwọn èèyàn sọ̀rọ̀ débi pé ó fi bá àwọn èèyàn sọ̀rọ̀ tó fẹ́ gba owó lọ́wọ́ wọn so gbogbo conversation yẹn àwọn èèyàn wá wò pé ṣé àbá làbíbù ṣé ó possible báyìí ọlọ́run wá ní kí àwọn ẹnìyẹn mọ̀ wọ́n rí wọ́n ní lóòótọ́ ẹnìyẹn kéwú lọ́dọ̀ àwọn wọn ló lo bí ọdún méjì táwọn fi kọ ní kéwú pé bọ̀ ti kúrò lọ́dọ̀ àwọn ò mọ wé ẹ̀bà òtú ẹ̀ mọ́ so wá lọ ń bá àwọn èèyàn wá ń lo àkáǹtì tẹ́ ń wò yìí ó ń lò láti lè fi bá àwọn èèyàn sọ̀rọ̀ láti gbowó lọ́wọ́ wọn wọ́n láwọn kan tán wá jẹ́ni dáadáa tán jẹ́ aláníyàn tó mọ́ àwọn náà wá pa àwọn sákíyèsí pé wọ́n wá bá wọn pé àwọn fẹ́ wọ́ndà pé táàfà làbíbù fi ń sọ irú nǹkan báyìí wọ́n wá bá wọn àbáni ìgbà táwọn wá rí pé ọ̀gbọ́n ọ̀rọ̀ tán ń sọ ní pé táwọn ń sọ òjọ nǹkan tán ń béèrè tó ráwọn yẹn ò kọ́kọ́ jẹ́wọ́ fún wọn náà fi wá ní àwọn ń wo náà pé nígbà wo lẹ fẹ́ di irú nǹkan báyìí ẹjọ́ please let us be aware ká wà aware àkáǹtì tán kọ sheikh labib babalagbaji sí kìí ṣe àfáwà kìí ṣe sheikh wa labib kìí ṣe àwọn ni wọn operate àkáǹtì yẹn o please ẹ jẹ́ ká wà very careful pẹ̀lú àwọn tí wọ́n ń lo fake account kìí ṣe bàbá wa sheikh labib àwọn kọ́ ni wọ́n ń lo account yẹn o ni mo ní
kin je se won ko lon dakun ko siju anu wo wa ko se anu wo wa ti ajo se to leni olodun ko gba ibada ko gba ni ibada lowo wa olodun ma duju adua ti wa titi di opin titi di ose ti o tun bo ti a tun ma mu eto dododo de wa gugu patapata olodun ko se dada fe ni kokan wa gugu ta ran eto lowo olodun ko ran wa lowo gugu ta ran eto yi lowo olodun ko ran wa lowo o olodun ko ran wa lowo o olodun ma ko di ai ma se si wa o olodun ma duju adua ti wa olodun gba adua wa olodun wola pe ki islam ma ba je ohun leleyi ta nse olodun dakun ko duro ti wa ko gba adua wa gugu awon ti won ba esin je olodun dakun ko ba fun won ni ko ba fun won lemi suru la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim mi ni lanfani lati le ri awon ti won ta jo pari program le ni ori alaja wa joke alan wasalan olodun ko ba se dada fun yin mo ti soro yin na nigbata se program le kan ti oro na le aha o la laji ismaili na so yen pe ma ja fall so wa awon eyan awon ko ni won lo awon kan ni won lo account yen olodun ko se dada fun wa afa wa inde olabi ntan jazakumullahu khairan won tun fun mi ni won tun ju nkan kan si mi lana olodun ba mi se dada fun yin olodun ni jo tan lowo yin o ko ni tan lowo yin ko ni tan di yin la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim wa ti an se dada sinu account ododo de na pe keto yi ko ma fi lole olodun ni ja lole lai lai olodun wola adua ti ka kaluku wa na ta nse ni koko ita nse ni gbangba olodun ki o gba lowo wa afa wa tawhid idris mo reyin na olodun ko ba mi se daada fun yin olodun ko gba adua yin olodun ma pada leyin eni kokan wa la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim gbo wa ti ajo para ko ta jo se olodun ko gba adua wa rabbana taqabbal minna innaka anta as-sami'ul 'alim wa tub 'alaina ya maulana innaka anta at-tawwabur rahim rabbana afrigh 'alaina sabran wa sabbit akramana fansurna 'ala al-qawmi al-kafirin wa qala ajwa yusuf fuko salam wa salam فهو عبد القادر يديو ميالا وسالا فهو عبد العميد عبد العزيز علا وسالا فهو عبد الوالي عبد العزيز ذكر الله اللهم باشر على فعلاج واسمائيل فهو فهو مقادم السلحين وصمان كو جازي كوي موا بيزي مي لان فاني لا تيري وروكو كوكو وليني ولا كوي سيستم مي وشي باكم باكم فون نمو فين وو awon ba ti mo ri robana ati mo lana nura na waqfir lana innaka ala kulli shay'in qadir robana innaka jami'un nas li yawmin la rayba fihi inna allaha la yukhlifu al-miyad robana ati mo lana nura na waqfir lana innaka ala kulli shay'in qadir robana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar atamanna lakum wa li nafsi naharan khaliyatan min al-awja'i to ni ba to so pe laylatan alela wa alela niyan a de silale atamanna lakum wa li nafsi a mo ki baba wa akin wu mi aziz baba beji olodun ba se dada fun baba mo kadam ki wu wa olodun ko se dada fun nikan wo kan wa atamanna lakum wa li nafsi naharan khaliyatan min al-awja'i mali'atan bil hubbi wa sa'ada wa akhiru dawana alhamdulillahi rabbil alamin gbo awon lowo olowo button mi mo ki won alaju hasan ola sheu awon ni won moju to camera won yi so tun won yi so se afa wa afa abdul fatai awon nan tan tan pa on pa fanu on tan on tan fanu on pa fanu olodun ba se dada fun won la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim rabbana atmi atmi mulana nuran wa waqfir lana innaka ala kulli shay'in qadir fa wa ismail meta olodun ba se dada fun la haula wala quwwata illa billahi rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin Allahu la wa alibi corona virus.
ti wa sa ma.